Wow, Sunday, the 10th of August 2025. Lórí ìkànnì wa náà ni o, ìkànnì aláyọ̀, ìkànnì tí ó ń kéde self-determination lórí KOIKIMEDIA, bringing the world closer to your doorsteps. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ dẹ̀ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa bí ẹ ṣe ń wọlé. Àfi kíkí Elédùmarè, àfi kíyìn o pé ẹ káàbọ̀ sórí channel wa tí à ń pè ní KOIKIMEDIA Live. Lórí ìkànnì yìí náà ni a ti ń kéde láti ń bá gbogbo ọmọ Odùduwà, àwọn ọmọ ìrànmọ́ aládé ni a ti ń bára wa sọ̀rọ̀ nípa ìdí àti ìgbà tó yẹ ká máa múra sílẹ̀, ká tètè gbára wa sílẹ̀ nínú one Nigeria. Àkọ́kọ́ yín lẹ máa darapọ̀ mọ́ wa, a kí yín pé ẹ káàbọ̀. Bí a lórí TikTok ni ẹ ti máa ń wò wá, a kí yín o gbogbo ẹ̀yin tí ẹ wà lórí TikTok. Orí Instagram ni ẹ bá ti ń gbóhùn wa, mo kí yín. Bó dẹ̀ jẹ́ lórí Facebook náà ni a kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà. Àwa ọmọ ìrànmọ́ aládé tí ọba Elédùmarè tó dá wa dáadáa kó tó di pé àwọn òyìnbó amúnisìn wọ́n kó gbogbo àpapọ̀ mọ́ àmúlùmálà tó ń pè ní Nàìjíríà. Bí ẹ ṣe ń wọlé sẹ́, mo kí yín bí mo ṣe ń kí gbogbo àwa oníṣẹ̀ṣe pé ẹ kú ọdún Òṣogbo àti ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ń lọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn Christian pẹ̀lú gbogbo Sunday activities tó ń lọ ní gbogbo church káàkiri ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo kí àwọn Mùsùlùmí pé a kú ìsinmi, a dẹ̀ kú ìní ọjọ́ Sunday táwa náà máa ń ṣàsàlátù. Amẹ́ríkà lẹ́wà ni tí ìpolongo KOIKIMEDIA tó ń sọ̀rọ̀ nípa self-determination fáwọn èèyàn yín níbi iṣẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ pè wọ́n kí ẹ sọ fún wọn pé àwa ọmọ ìrànmọ́ aládé a ti ń gbáradì, a fi dá dúró. Mo kí yín. Bí ẹ ti ṣe mọ̀ lórí ìkànnì wa sọ pé nínú oṣù yìí, oṣù tí à ń béèrè lọ́wọ́ federal government nípa bàbá wa Ẹniọlá Ẹniyì tí gbogbo wa mọ̀ sí Sunday Adéyẹmọ, nípa ìdí pé kí ló ṣe, kí ni ẹ̀ṣẹ̀. So a ti sọ pé tí oṣù yìí máa fi parí àti oṣù tó ń bọ̀ títí tí federal government máa fi dá sí ọ̀rọ̀ náà. Àwọn kan tẹ́ ń sọ pé kò lẹ́tọ̀ọ́ láti tún máa béèrè fún ìtúsílẹ̀, pé ẹni tó bá ń jàjàgbara kò ń bẹ̀ fún ìtúsílẹ̀. Kò ń ṣe pé ọmọdé yẹn mọ́ ń bẹ̀bẹ̀, ìbéèrè ló ń béèrè pé kí ni òun ṣe nígbà tí gbogbo wa mọ oríṣiríṣi àwọn ẹ̀yà tó ń bẹ nínú ilé tí ìjọba Nàìjíríà tí wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀. Olóyè dẹ̀ ń ṣe ọ̀daràn, kò ń ṣe ọ̀daràn.
àwọn tó tẹ̀ jẹ́ ọ̀daràn federal government ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń béèrè pé kí ló dé, kí ló fẹ́, wọ́n dẹ̀ jọ ń ṣe ìpàdé. So tí ọmọdé yẹmọ náà bá wá ń sọ pé kí lòun ṣe, tó dẹ̀ di pé à ń lo avenue àwọn ọba ilẹ̀ Yorùbá, àkí àwọn ọba tí a ti lọ sọ́dọ̀ wọn, àdẹ̀kù palẹ̀ mọ́ láti lọ sí Ilé Ifẹ̀. Wọ́n ti fún mi ní signal pé kí gbogbo ọmọ Yorùbá ká máa múra sílẹ̀, a máa dọ́dọ̀ bàbá wa Ọọ̀ni òrìṣà kábíyèsí o ní inú oṣù táwa yìí, ká lọ máa múra sílẹ̀. So ká tó bẹ̀rẹ̀ sí béèrè ìbéèrè, a ní fọ́nrán tí a máa ń fi dára wa lárayá láti béèrè lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ sáré gbọ́n tí fọ́nrán náà sọ lórí ọmọdé yẹmọ náà ni. Èní ní 27th of July 2025. A tún fi àsìkò yìí a fi ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà ilẹ̀ Yorùbá pé kí ni bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kí ni ẹ̀ṣẹ̀ wọn tó fi di pé wọ́n lé wọn sí ẹ̀yìn odi. À ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, kábíyèsí o, àṣìfìlà fún orí adé, kí wọ́n dákun kó jọ̀ọ́ kó bá wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Dr. Chief Sunday Ìgbòho, kí wọ́n lè ní ìtúsílẹ̀, kó ní access sí àkáǹtì wọn, kí wọ́n dẹ̀ lè ní òmìnira wọn ní kíákíá. Nítorí pé tí bàbá wa Ìgbòho ń béèrè fún kò ju pé kí ilẹ̀ Yorùbá, kí ààbò kó wà lórí ẹ̀, kí gbogbo nǹkan, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ráǹfààní àti lọ sóko kó lè lọ sóko. Ìdí tí a ṣe tún béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ bàbá wa Dr. Olóyè Chief Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí aka Ìgbòho Òòṣà. Màá tún fi àsìkò yìí rọ gbogbo ẹni tí ó bá rí fídíò yìí kó bá wa fi ránṣẹ́ sí gbogbo ibi tó bá yẹ kó dé, kí ó lè ní etí gbọ́ fún gbogbo àwọn tó máa láǹfààní àti gbọ́. Orúkọ tèmi náà kò tí yí padà, Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí KOIKIMEDIA, bringing the world closer to your doorsteps. Àti lọ, mo dúpẹ́ lọ Kóìkì. Àti lọ, mo dúpẹ́ lọ Kóìkì. Mo ṣàdúrà gbogbo yín bá ta ẹ̀ ní rànìrà. Bẹ́ẹ̀ ṣe dúró sí bàbá yìí, Ọlọ́run á dúró ti di ayé yìí. Yorùbá ló ṣe é! Yorùbá ló ṣe é! Yorùbá ló ṣe é! Tó, ẹ mà tún káàbọ̀ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri ibi tí etí ìgbọ́ bá ń lọ káàkiri ní gbogbo ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, Yorùbá land. Tá bá ní Yorùbá nation, ẹ má wà confused, òun náà ló ń pè ní Odùduwà republic, Odùduwà kingdom. A kí bàbá wa Alànà, the emeritus professor, bàbá tí Ọlọ́run fún wa lásìkò yìí, kí Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́pẹ́pẹ́, àlàáfíà ara àtẹ̀mí gígùn. Gbogbo ìgbàkígbà tí a bá máa na àsíá ilẹ̀ Yorùbá, bàbá wa náà ni wọ́n máa bá wa na àsíá náà. Bàbá wo là ń sọ̀rọ̀ ẹ̀? Bàbá tó dúró pé self-determination ẹ lọ máa pariwo ẹ̀ kò kí ń ṣe offence under international law. Yorùbá nation campaign kò ń ṣe crime, kì í ṣe terrorist, dẹ̀ ń ṣe àwọn tó fẹ́ dàlúrú. Jòrò ṣeéṣe kẹ́tì máa gbọ́ pé àwọn ìkànnà àwọn ọmọ Yorùbá tó ń pè ní bàbá Kítóyè ó fẹ́ da ilẹ̀ Oòduà rú. Ìyí tí bàbá ń béèrè fún òun náà ni ẹ̀tọ́ ọmọ Yorùbá tá à fi ń pè ní àwa ẹ̀yà kan, èdè kan àti àṣà kan. Mùsùlùmí ni ẹ́ ni kò stop pé kó má béèrè fẹ́tọ́ ẹ. Kristẹni ni ẹ́
kò ní kó má béèrè fún ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Oníṣẹ̀ṣe ni ẹ́, kò stop ẹ̀. So mo kí bàbá wa lànà, kọ́lọ́njà rí bàbá pẹ́, àlàáfíà ni bàbá wa, ara le, àdúpẹ́ fún bàbá. Dáṣe wá ń kí bàbá, a kí àwọn tó jẹ́ deputy bàbá, tó jẹ́ àwọn ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, tí a mọ̀ sí Káyọ̀dé Ẹ̀mọ̀lá, a dẹ̀ kí bàbá wa George Akínọlá. A wá lọ bẹ́ẹ̀ mú kí Ìgbòho Òòṣà, Ìgbòho Elédùmarè, Ìgbòho ànábì tiwa lásìkò tiwa yìí, torí generation tá wà lọ́wọ́lọ́wọ́ yìí kò pé méjì. Bẹ́ẹ̀ bá ti ń dárúkọ olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, a máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ àti àwọn ọmọ rẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìyàwó a máa fa ọkọ ẹ̀ létí pé ṣo rántí pé o lọ́mọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀ máa ní ìjà ọmọ Yorùbá ò ṣe é jà, oríṣiríṣi ni ẹ máa gbọ́. Bó ti di dandan pé káwọn ẹ̀yà kan dìde, Ọlọ́run tó fi olóyè kẹwa, Ọlọ́run á jẹ́ ká rí pẹ́, ìmọ̀, ọgbọ́n àtòye tó máa fi darí ẹ̀ pẹ̀lú bàbá wa àtàwọn deputy, Ọlọ́run á túbọ̀ bá wa fún ṣe. Kò sí bí a ṣe wá fẹ́ máa ṣètò báyìí, a máa kí àwọn ìyá wa náà tí wọ́n tì lẹ́yìn, tí wọ́n ti olóyè lẹ́yìn. Nígbà tá ti kí àwọn ìyàwó, a lọ bẹ́ẹ̀ a kí gbogbo àwọn olórí Èkó ni, olórí Igbá ni, títí dé ìyá Jagun, Comrade Ṣọlá kò gbọdọ̀ kú, Sister Ellen, a kí gbogbo àwọn obìnrin tó jẹ́ jàǹkànjàǹkàn nínú movement. Bí a ṣe wá ń kí wọn, a máa kí gbogbo ẹgbẹ́ pọ̀, bá ṣe máa ń sọ. Ẹgbẹ́ kọ̀ọ̀kan ni a ní, àmọ́ àwọn ẹgbẹ́ kan wà tí a gbọ́dọ̀ máa dárúkọ, tá dẹ̀ máa kí ní gbogbo ìgbà lóòrèkóòrè. A máa kí multi-faith, torí a nídìí ọ̀pọ̀lọpọ̀ àdúrà. A lè gbérú iṣẹ́ báyìí dání, ọ̀tá pọ̀. Àwọn tí wọ́n ń fa sùúrùtù pẹ̀lú wa spiritually, àwọn ẹgbẹ́ aládùúrà, àwọn a máa bá wa conquer. So mo kí multi-faith. Bí a ṣe wá ń kí multi-faith, a kí young can, a kí gbogbo àwọn tó jẹ́ ti mùsùlùmí náà àti oníṣẹ̀ṣe. Ní abẹ́ ẹ̀ tí a mọ̀ sí Yoruba Self-Determination Movement, a kì í ṣe political party. Bí alákọ̀ọ́kọ́ lẹ máa bá wa pàdé, a kì í ṣe political party. A ní affiliation pẹ̀lú any political party. So tí ẹ bá ń gbọ́ YSDM is a stand-alone movement body tó wá ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka lábẹ́. Wọ́n máa lọ bí approximately about 52 tó bá jù bẹ́ẹ̀ lọ. Nínú àwọn YSDM náà tó jẹ́ àwọn groups, lórí groups náà ti wáde, lára wọn ní kiri l'Amẹ́ríkà, Canada. Eléyìí máa ń jẹ́ fáwọn tí wọ́n bá ń gbọ́ wa kẹ́ lè mọ̀ pé lè darapọ̀ mọ́ ẹgbẹ́ tó wà lábẹ́ YSDM. Eléyìí ò ń ṣẹgbẹ́ APC, kò ń ṣẹgbẹ́ PDP, kò ń ṣe coalition party. Bí Amẹ́ríkà lẹ bá wà, ẹ gbìyànjú kẹ́ bèrè àwọn ẹgbẹ́ tí ẹ lè darapọ̀ mọ́. Ẹ má fi dídá àwọn tó ń ṣe nìkan. Gbogbo wa la ní responsibility on our quest to self-determination. So ẹgbẹ́ ẹ bá fi dára ìkéde Yorùbá Nation wá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bí a ti ṣe ń sọ lọ, a kí bàbá lẹ́ẹ̀kan sí ìyẹn Emeritus Professor Adébánjí Akíntóyè. Bí mo ṣe ń kí bàbá, mo ti kí gbogbo àwọn tó jẹ́ àtìlẹ́yìn wọn tí a mọ̀ sí àwọn tó dúró ti bàbá tó jẹ́ deputy. A kí Professor Akíntóyè dáadáa, a kí bàbá Akíntóyè dáadáa. Mo dẹ̀ ń kí olóyè lẹ́ẹ̀kan sí, èní lẹ́ẹ̀kan ní 10th
August 2025. A ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ bí mo ṣe sọ, a ní ìlànà. Àtúwálé ẹgbẹ́ tí bàbá wa olóyè náà fi pé òun náà fẹ́ kí ẹgbẹ́ náà wà lábẹ́ YSDM tí a mọ̀ sí ẹgbẹ́ ìfẹ́lódùn. Nínú ẹ̀ náà a ní àwọn akíkanjú, a ní Ìgbòho Iron Ladies, a ní Ìgbòho Day, a ní many groups on platforms. Àwa náà ní KOIKIMEDIA group chat tó jẹ́ pé ẹ lè mọ̀ tó ń lọ up to date lórí self-determination. Mo kí gbogbo ẹgbẹ́ pé àpìsẹ́ wọlé, mo kí yín o, gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bí ìṣe wa níbí báyìí, ibi báyìí láti máa ń sọ pé a máa yọ ẹ̀mí àwọn ọmọ Yorùbá tó ṣì kù kúrò lára Nàìjíríà, àtolóṣèlú, àtàwọn ọba, àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́, torí pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, and it must come to an end without bloodshed. Lóòótọ́, oríṣiríṣi ọ̀nà ni èèyàn lè fi gba ara ẹ̀ kúrò, but we are doing as much pé kí ó má mú ìtàjẹ̀ sílẹ̀. Mo kí gbogbo èèyàn wa, mo kí world media and all those independent media tí wọ́n kéde Yoruba nation in their own different capacity. But ní bíbá ìtẹ́wà yìí, wọ́n là ń pè ní KOIKIMEDIA, also one out of the many medias that are campaigning. So when you talk and you want a one Nigeria and you are sitting on this platform, I'm a confused, I'm a convinced rather, láti jẹ́ kó mọ̀ pé bíbáyìí ló ti máa mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. Because Nigeria was only created for a purpose, and that purpose has already expired after 100 years. But the argument of many people is that a máa takú ti Nàìjíríà torí àwọn tó ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ tí a mọ̀ ní sí, ẹni tó ń ṣe lénìí àtàwọn tó ti ṣe lánàá, tó bá tó àsìkò kan wọ́n máa láti gbé ìjọba yẹn sílẹ̀. Bí a bá dijú bàbá là, ọdún mẹ́jọ máa pé. Buhari ṣe ọdún mẹ́jọ, òun dà lénìí, ó ti bá tiẹ̀ lọ. So fún gbogbo àwọn tí àwọn ò fẹ́ darapọ̀ mọ́ ìrìn àjò self-determination, it is your right and nobody can hold you back to that. But quick intervention lórí ọ̀rọ̀ àwa àti Nigeria, we will forge ahead with you or without you. Torí pé tá bá ní ká dúró de gbogbo èèyàn kó accept, kó agree, we are likely to be in more danger. So mo kí wa lẹ́ẹ̀kan sí. Coming straight from our studio in Africa, níbi tí transmission ti ń wá. Mo kí màmá tó bí mi lọ́mọ, pé wọ́n kọ́ àdúró tì. Mo kí àwọn ìyàwó mi, mo dẹ̀ kí àwọn ọmọ Oòduà. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ibi tí ọmọ Yorùbá wà káàkiri àgbáyé. Qatar lẹ́wà ní, Dubai lẹ́wà ní, Asian country lẹ́wà ní, European country ní. Regardless of wherever you are, something must push you to fight for your people. Ẹ má fi dídá pé àwọn kan ló ń jà kò kàn àwa. Àwọn tí wọ́n jà lánàá tí wọ́n parí ẹ̀, òun ló ń jẹ́ káwa ṣì continue báyìí. The late Obafemi Awolowo did his best. So tí bàbá yẹn bá wá ṣe best ẹ̀ with the little technology tó wà níta níjọ́ náà lọ́hùn, privilege ni fúnra wa báyìí pé ká gbìyànjú láti engage ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa káàkiri gbogbo àgbáyé. Àwọn kan àtẹnu ti sú àwọn, ṣẹ́yìn mọ̀ pàdúrà táwọn Fúlàní àtàwọn ẹ̀yà tó kù
tó ń bẹ láàrin wa tó ń gbà náà nìyẹn pé kó sú yín. Tẹ́yìn bá ní ó sú yín, tèmi náà sọ pé ó sú mi, tí bàbá Akíntóyè sọ pé ó sú àwọn, tí Ìgbòho sọ pé ó sú òun, YSDF, then eventually we are conquered. But nítorí pé a mẹ́nu kúrò lórí ìtafẹ́, òun ni kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn accept pé àwọn tó ń pariwo yìí wọn mẹ́nu kúrò níbẹ̀ o. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Nàìjíríà ìlú tó pọ̀ ló wà nínú ẹ̀, òun náà ni gbogbo nǹkan ṣe ṣiṣẹ́. Fẹ́yìn tẹ́ ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́, torí gbogbo wa tí a jọ wà nínú ẹ̀ la ní intention, àníyàn. Àwa Yorùbá tá ń bẹ nínú Nàìjíríà, amọ̀ntafẹ́. Ìgbò tó wà nínú Nàìjíríà, òun náà mọ̀ tó fẹ́. Haúsá tó wà nínú Nàìjíríà, ó mọ̀ tó fẹ́. Bẹ́ẹ̀ ni Fúlàní náà wọ́n mọ̀ tó fẹ́. So everybody wants something out of Nigeria. Kò sẹ́ni tó fẹ́ nǹkan kan kúrò lára Nàìjíríà. So ìtòlúkálukú wá fẹ́ yẹn ó yàtọ̀ sí ẹ̀yà tí a jọ wà nínú Nàìjíríà. But lọ́kàn àwọn kan, lójú àwọn kan, wọ́n believe pé election ló máa solve most of this problem. A ti ń ṣe election láti 1999 till date. A ṣe ní crisis, problem, insecurity, poverty, rule of law, identity crisis. Gbogbo eléyìí ó ní impact lórí ìrìn àjò ọmọ Yorùbá. So gbogbo àwọn tí wọ́n náwọn fẹ́ kílẹ̀ Oòduà kó dá dúró, wọ́n mọ̀ pé kò sí bí a ṣe lè wà together pẹ̀lú àwọn ẹ̀yà in one Nigeria tó lè work. And that's one of the reasons why we continue our quest. Gẹ́gẹ́ bí àkọlé títèní tí a máa fi sọ̀rọ̀. We plan to use 2 hours. I will not start calling names out torí a ti wà ní recording mode, but towards the end of the broadcast, we will appreciate. But tabari comment during the broadcast, we will pick on it so that àwọn tó máa gbọ́ díò yẹn náà wá lè láǹfààní àti gbọ́ nípa comment yẹn. Buhari ọmọ Fúlàní ó ṣọdún 8 bẹ́ẹ̀ ni tí kò ní kú mọ́. He eventually died. Òun náà dẹni tí a máa sọ pé Buhari tàná, torí òun náà ti lọ báyìí. Òun náà ṣe ìlọ̀ fáwọn tó kù tó wà ní tó ṣì wà ní orílẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ́ni ẹ̀mí yín. Tí àwa kan bá ń sọ pé a fẹ́ ká dá dúró, tẹ́yìn kan disagree, a jẹ́ pé at some point ẹ̀mí yẹn náà máa bọ́, ẹ̀yin náà máa padà di ìtàn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Yoruba nation continue to drive and open a lot of wombs. And that's the beauty of the technology. Àti láǹfààní àti sọ fáwọn èèyàn wa pé alternative ó ti wà prior before the 1914 amalgamation. Let's go back to it. Àti gbogbo ọmọ Yorùbá náà lájọ máa kúkú ṣe. Kò ń ṣe pé torí àwọn tí wọ́n kéde ẹ̀ nísìn. When the Yoruba government is in place, we will all work together. Gbogbo ìyíta bá ti jọ bára wa pàtí búra wa àyànjú ẹ̀ padà. But for now, there is no a country yet called Yoruba nation or whatever name across the globe. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. So all we are saying is that there is still the opportunity at some point to be able to have a country, as long as Tabati stop our quest. But for our country country and all these, it's called an illusion. I'm watching a movie. Ẹjọ́ tí ẹ bá lè sáré fún mi lórúkọ fíìmù yẹn.
series ni iti mo wò leni just to quickly give a background of how àwọn tí à ń sọ fún pé the country, but we are working towards to be a country, and that's exactly what we are doing on a daily basis. Nino movie is more about a law firm that defend people for different reasons or different crimes. Mọ́tò tó rìn tí driver tó gbéra apparently colleagues ẹ̀ fún ní wọ́n pè ní Irish coffee tó fún yẹn kò mọ̀ pé ó ní alcohol nínú. Gbogbo náà rẹ̀ la mọ̀ tí alcohol máa ń ṣe lára téèyàn bá ti mú, especially if our tá bá ń drive. Ìyẹn ló ṣe máa ń sọ pé do not drink and drive because only bring a lot of problem. Anyway, ká má fọ̀rọ̀ gùn, ó kì mọ́tò mọ́lẹ̀ níbi tó ti ń drive lọ close to a school táwọn ọmọ kéékèèké bí àwọn ọmọ kindergarten I believe. Nígbà tí wọ́n di pé ìkan náà ọmọ yẹn jánà mọ́ mọ́tò yẹn, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá yìí. Mọ́tò yẹn kò gbá ọmọ yẹn, ó tẹ brake just few meters before the accident. But ìyá tó rọ́mọ tó ti jáde tó dẹ̀ rí mọ́tò, ó kígbe síta. Ó ti gbọ́mọ mi. Driver wá ní òun ò gbọ́mọ. Right there and there lóòótọ́ ọmọ yẹn kò gbá mọ́tò yẹn ò gbọ́mọ yẹn, but ọmọ yẹn ò lè dìde lórí ilẹ̀ tó jókòó sí, ó ti wà paralyzed, ọmọ kékeré. Ọ̀rọ̀ ẹ̀ wá di ilé ẹjọ́. Mo kàn try láti gé kékèké ni. Wọ́n wá ń bi ẹni tó gba àwọn lọ́yà ti ìyá nítorí tó ṣe nísìn, ó ti dáràn, ó ti ṣe this, a máa gbowó lọ́wọ́ ẹ o. Lọ́yà tó fẹ́ defend arákùnrin tó drive, àwọn náà bẹ̀rẹ̀ sí ṣe investigation wọn. Wọ́n wá realize pé ọmọ yẹn lákọ̀ọ́kọ́ ó ní attachment pẹ̀lú ìyá ẹ̀, ìyẹn ọmọ tá à ń sọ yìí. But nígbà tí mọ́tò ò gbà yàn, wọ́n wá ń try láti fẹ́ wonder lọ́wọ́ doctor pé ẹni tí mọ́tò ò gbà báwo ló ṣe wá di ẹni tó wà paralyzed. Doctor wá ń sọ fún àwọn òbí, doctor ń sọ fún òbí àwọn ọmọ yẹn pé àtàwọn the other lawyer or probably the other lawyer anyway, in tó ṣẹlẹ̀ ni pé psychologically ọmọ yẹn believe pé òun ti wà in the accident mode already, even though pé mọ́tò ò gbà. Ó believe pé òun ti ní accident even though pé mọ́tò ò gbà. Àwọn èèyàn wonder pé ṣó possible kéèyàn jáde sí títì, mọ́tò fẹ́ gbáyàn kò gbáyàn, right there and there ó dẹ̀ ti ní ó ti wà paralyzed. Wọ́n wá nírò ẹ̀ ti ṣẹlẹ̀ rí, wọ́n ní 1950 something bí i 1956, can't remember the exact year, pé àwọn tó gbé wine wá láti orí ship yẹn ti dock, wọ́n ti offload gbogbo ẹrù tó wà nínú ship yẹn tán. Ship yẹn wá padà lọ, ó ń sail padà. Èèyàn kan wọ́n wá tì mọ́nu container, inú container tó tì mọ́ yẹn ó wá freeze mọ́ bẹ́ẹ̀, ó kú. But nígbà tó ṣí container yẹn, wọ́n realize pé container tó wà nínú ẹ̀ lóòótọ́ is a refrigerated container, but what is switch off? It's been turned off, so kò sí any evidence pé container yẹn ó wà switched on tó lè freeze ẹni tó wà nínú container yẹn tó máa fi kú. But ẹni yẹn kó tó kú, for every step ó ń kọ́ sára container yẹn bí òtútù ṣe mọ́ òun lẹ́sẹ̀ títí dé ọwọ́
títí di pé ó fi kú sínú kọ̀ńténà yẹn. Wọ́n wá ní tó dókítà wọn ṣàlàyé fún àwọn lọ́yà yẹn pé in tó ṣẹlẹ̀ ni pé arákùnrin yẹn náà assume pé òun wà nínú freezer, òun dẹ̀ ń freeze mọ́nú bẹ̀, even though kò sí nínú freezer. Mo kàn ń gé kéékèèké ni, wọ́n gbé ọ̀rọ̀ yẹn dé court. Wọ́n wá prove pé ìyá ọmọ yẹn gangan òun ni ó ṣe àkóbá àdábá fọ́mọ ẹ̀, kò ń ṣe driver yẹn. Pé òun ló ṣe àkóbá àdábá, pé kò kí ń ṣe driver. Báwo ló ṣe prove ẹ̀? Wọ́n prove pé number one, ọmọ tó ṣì ń fún lọ́yàn mu yẹn, age tó fi ń fún lọ́yàn mu kọ́ ló yẹ kó fún lọ́yàn mu, ìyẹn àkọ́kọ́. Then secondly, wọ́n lọ wo CCTV. Nígbà tí wọ́n wo CCTV yẹn, wọ́n rí pé bí accident yẹn ṣe ṣẹlẹ̀, reaction ìyá yẹn ó mú impact sínú ọmọ yẹn náà pé ó ti wà in the accident mode, bí mo ṣe sọ tẹ́lẹ̀. How do I want to relate this to what is going on in Nigeria? Nigeria tí gbogbo èèyàn rò pé ó sì ní impact tó máa ṣiṣẹ́ fọ́mọ Yorùbá has been paralyzed. But àwọn ọmọ Yorùbá kan wá ń fà ní bíbáyìí, Ọlọ́run á jẹ́ kó ṣiṣẹ́, wọ́n ń fà long. But engine tó gbé Nigeria dúró gangan is not working anymore, it's dead. But ó ń tèkì àwọn ọmọ Yorùbá kan ní some time láti process ẹ̀ padà. Pé illusion ní Nigeria, kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. So when you talk about Nigeria, ọmọ react, inú máa bí wọn pé kí ló mì pé ìlú mi lélẹ́yìn now, this is my father's land. So in their brain, nǹkan kan wrong pẹ̀lú brain wọn. Wọ́n assume pé Nigeria tó bá ti lè dárúkọ pé a máa break Nigeria by. Brain wọn tick pé kò jẹ́ kó break Nigeria because it's a country. But òyìnbó tó gbé Nigeria wá fún wa, ó mọ̀ pé kò kìí ṣe country. But àwọn tí wọ́n fún Nigeria, ta fẹ́ reverse brain wọn padà pé you were not in the accident mode. Wọ́n sọ fún ọmọ yẹn, wọ́n sọ fún ìyá ọmọ yẹn pé yes, lóòótọ́ mọ́tò fẹ́ gbà bọ̀ ó gbà. Mọ́tò yóò gbọ́ ọmọ yìí, ìwọ ló sọ pé mọ́tò gbà, bọ̀ mọ́tò ò gbà. Ẹ̀yọ́n dìbò kí ló dé ọmọ yẹn fi ní tó fi wà paralyzed is because reaction ìyá yẹn. So most of you, gbogbo ẹ̀ tẹ́ ṣe believe in one Nigeria, ẹ̀ ń wo reaction àwọn olóṣèlú àtàwọn ọba. That is just how I just want to prove, looking at the movie and trying to bring it into a kind of a conversation like this. So majority àwọn ọmọ Yorùbá nínú Nigeria, wọ́n ṣì ń process pé Nigeria is a country in their brain. So ó difficult fún èèyàn bẹ́ẹ̀ tó bá sọ pé Nigeria ò kìí ṣe country, àkọ́kọ́ wò ẹ́ pé kí ló ní pé kò kìí ṣe country, because nígbà tó bí certificate sọ pé Nigeria ni, but certificate yẹn ó gbọ́dọ̀ lè proof fún wa pé ilẹ̀ tó bí sí yẹn kí ni wọ́n ń pe ilẹ̀ yẹn tẹ́lẹ̀ prior before the Nigeria. So tá bá ní ká gbé Nigeria lọ sí court, a máa win. But because the world that we are living today, you cannot win Nigeria because àwọn stakeholders pọ̀ gan nínú Nigeria, àwọn tó ń jẹ lára Nigeria pọ̀ ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. So they will tell you that we are better off. You know, ẹ jẹ́ ká mú unity wa, ẹ jẹ́ ká work together, ẹ jẹ́ ká ṣe this together. But lọ́dọ̀ tí wọ́n, they are finding it difficult. Ó lè sọ fún ọmọ Germany nísìn pé o fẹ́ change èdè ẹ̀ kó wá gbé French wá síbẹ̀ kó agree pẹ̀lú ẹ̀. And this is why we have to prove beyond reasonable doubt. Èmi ni lawyer nísìn tí mò ń prove àwọn Yorùbá pé kò sí kankan tó jẹ́ Nàìjíríà. But àwọn politician àtàwọn ọba tó support wọn, wọ́n prove fún ọmọ Yorùbá pé Nàìjíríà ṣì wà. Now àwa tá jẹ́ lawyer nísìn, Bàbá Akíntóyè ni àwa ni partner
àwa wà lábẹ́ bàbá Akíntóyè, so tí bàbá bá ti sọ̀rọ̀ àwa máa wá ṣàlàyé ẹ̀ jáde. This is why we are still working on a daily basis láti máa ṣàlàyé fáwọn èèyàn pé ọ̀nà báyìí ni báyìí ló ṣe jẹ́ kó rí kò jẹ́ kó rí báyìí, because tó bá gbé kéèsì lọ bá lọ́ọ̀yà tó bá jẹ́ kéèsì tí ó wà very very tricky tí lọ́ọ̀yà yẹn ò bá perfect tó bá mọ ohun tó ń ṣe rántí pé bàbá Awólọ́wọ̀ náà was a lawyer náà ni bàbá Awólọ́wọ̀. So many reasons why Yoruba people doesn't want Nigeria, doesn't want the country called Yoruba nation is because lẹ́mìí ara wọn lọ́kàn ara wọn wọ́n sì believe pé èmi àti Igbo àti Hausa àti Fúlàní ọmọ ìyá kan náà ni gbogbo wa. Àwa dẹ̀ ti prove it beyond that pé Igbo kì í ṣe ọ̀rẹ́ wa, Hausa kì í ṣe ọ̀rẹ́ wa, Fúlàní ò kì í ṣe ọ̀rẹ́ wa, a lè jọ gbé in a new country. Kò ń ṣe dandan pé torí pé mo ń gbé ní UK nísìn gbogbo tó ń ṣe ní UK ni mo fẹ́ràn, no, but mo ń gbé níbẹ̀ at my own will. Ohun mi ni mo ṣe ń gbé níbẹ̀, tó bá tẹ́ mi lọ́rùn mo lè lọ gbé nílùú mi. O lè sọ fún UK nísìn tí mo ń gbé pé o like gay, o ṣe máa sọ pé o like gay, o ń gbé nílùú tí wọ́n ṣe gayism wà níbẹ̀, lesbian wà níbẹ̀, o wá náà like ẹ̀, o wá ń takò wọ́n, ó ṣeé ṣe kó lọ sẹ́wọ̀n, kò possible. Òun lọ̀rọ̀ yẹn. So àwọn ọmọ Yorùbá nísìn wọ́n ń lo àwọn olóṣèlú ń lo gimmicks. Tábà ti ṣe election again nísìn 8 point agenda a máa fún ní gbogbo tá fẹ́. So lẹ́ẹ̀kan sí bí mo ṣe sọ, okay, mo tún gbọ́ pé wọ́n ní Mr. Koiki, some that happened in the year 1973. This guy was with his girlfriend. He hit big truck. He braked heavily, but he didn't hit the truck, but his girlfriend died immediately due to the shock. When you defend Nigeria, my job is to tell you that your Nigeria as a legal practitioner on social media, because you cannot prove Nigeria to me. Prove Nigeria. I am one Nigeria. I am proud of one Nigeria. Níbo ni Nigeria ti níbo ló ti ṣẹ̀wá. Àwa gbé padà lọ. Mama, Sherry tá bá ń sọ̀rọ̀ Nigeria, ẹ má fún mi ní Nigeria from 1960, because even the 1960 is a fraud. The 1960 independent is a fraud. So when you want to defend Nigeria, we need to start from the root of Nigeria. Níbo ni root Nigeria rẹ̀ ti bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ láti nígbà táwọn òyìnbó dé tó lo ọgbọ́n olè, ọgbọ́n jìbìtì, ọgbọ́n gbà níbí, gbà mẹ́wàá lọ́hùn, ẹgbà mìíràn kó gbà nǹkan kúrò lọ́wọ́ yín, wọ́n kọ́kọ́ kó wa lẹ́rú. For many years, we were taken away as slaves across the whole of West Africa. Even after the Slave Trade Act of 1807, officially an act of abolition, from 1807, ṣé ìmí àtẹ́lẹ̀ fi ọwọ́ sọ̀yà pé kò ṣẹrú mọ́ nílẹ̀ Africa táwa yìí? Can you come out and tell us that kò sí ẹrú mọ́, wọ́n ṣe òwò ẹrú mọ́? Wọ́n ṣe òwò ẹrú. But it's now done in a systematic way that many of you might not understand. And this is why KOIKIMEDIA and others will fight till our last blood. Pé Yorùbá ilẹ̀ Odùduwà ó gbọ́dọ̀ dá dúró. Ọ̀nà tó máa fi dúró yẹn ni a sì tún process lórí wa. Ṣé ó máa lọ báyìí? Báwo ló ṣe fẹ́ lọ? And that's why there is a lot of speculations, especially táwọn èèyàn bá rí movement kékeré kan pé ṣé kàn ṣe pé wọ́n tuntun lọ báyìí? You know, a lot of people speculate
and it's normal when you speculate. Nítorí pé ẹ̀yin ò mọ̀ tí àwọn tó ń ṣètò lẹ́yìn wọ́n reveal too much síta bí ti tẹ́lẹ̀. Torí tẹ́lẹ̀ any little thing àti wá sọ ìgbàrà. Now that as you embark on the movement, a movement develops every day. And we are living in a world where things are changing. We still believe in diplomacy. Trump àti Putin wọ́n máa pàdé ní next week ní August 15. So tẹ́ bá wọ́n sọ pé Ìgbòho lọ bá wọn ọba, Trump àti Putin wọ́n sì fi pàdé ní next week lórí ọ̀rọ̀ ìjà tó ń lọ lọ́wọ́ ní Russia àti Ukraine tó ti mẹ́mi lọ tí kan ti bàjẹ́ rẹpẹtẹ. Because ogun ó lè yọ nǹkan jáde ó dẹ̀ tún lè yọ aburú jáde, ọ̀nà méjì ni. So the fact that Igboho is asking for his freedom, àwọn kan ti ń target pé ìbáwọn sọ fún tẹ́lẹ̀ olóṣèlú ni kíní kan ni ìrìn àjò tó ń rìn yẹn, there are a lot of different all over the world there. Bọ́mọ Ìgbò sọ̀rọ̀ ní bíbá ni wọ́n ń pè ní Yoruba platform. Tí Ìgbò tí ó bá ní asọ̀rọ̀ sóhun a ní right láti sọ̀rọ̀ sí. Tó bá tẹ́ lọ́rùn o lè jáde kó lọ sí platform mi. Bẹ́ẹ̀ náà ní platform tí so má wá yẹ wá lá nínú bíbá. Ẹ̀yin náà ní agenda láti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, so kò ń ṣe ń tẹ́ṣẹ̀ máa wá sọ fún wa ọmọ Yorùbá ní mí, so mo mọ tí mò ń sọ. So má wá defend irọ́ ní bíbá ìwọ́dẹ̀ kan náà bá sọ̀rọ̀. Ìyẹn la ṣe sọ pé àkíńṣe kankan náà. Èmi fẹ́ kẹ́ gba Biafra, mo fẹ́ kẹ́ fi visa kẹ́ fi wọlé sílẹ̀ wa. So ìwọ kọ́ mo bá sọ̀rọ̀, tó bá tẹ́ lọ́rùn dandan ni kò dúró sí bíbá ẹni, wàá dẹ̀ lọ síbòmíì. Ìwọ náà lè ṣe TikTok ẹ kó máa sọ̀rọ̀. So mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ má send request because àgbéyàn kan wọlé. Mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ẹ mọ̀ tó ń pè ní slave trade tó ṣẹlẹ̀ many years. Wọ́n kó wa lẹ́rú, but wọ́n ní kọ́ abolish it. The Slave Trade Act of 1807, officially titled an Act of Abolition of the Slave Trade, was passed by the British Parliament. Mo ní British jàǹbá tó ti ṣe sílẹ̀ ayé òun ló lọ lọ́nkàn yẹn. Kò síbi tọ́wọ́ wọn sí, ọwọ́ wọn wà káàkiri ni. Was passed by the British Parliament on the March 25, 1807. Kò tí sí Nigeria ní 1800. Ẹ máa dé dáadáa. The whole Nigerian project started in 1919. It was before 1914 because ọmọ kó gbogbo àpapọ̀. The project started around 1912, but eventually it was official on the 1914 amalgamation. This act made the Atlantic slave trade illegal within the British Empire, although it did not abolish the practice of slave trade itself. And the essence of how do you want to come and defend Nigeria? Báwo ló ti fẹ́ wá defend Nigeria? Tá dẹ̀ ti mú àwọn tó jẹ́ enemy wa tó dá wàhálà sílẹ̀. Let's look at the breakdown. The act prohibited the purchase, sales, and transportation of enslaved people. Àwọn people yẹn tán sọ yẹn, they are Yorubas àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà tó wà káàkiri àgbáyé within the British Empire. So ilẹ̀ Yorùbá ó wà within the British Empire controlled prior before amalgamation. And the empire tiwa náà as at that time. But nínú empire tiwa, British Empire tó wá ó wá jókòó lé lórí, and they are using that empire láti jí wa gbé gba door of no return àti point of no return tó wà ní Badagry. Door of no return is in Benin Republic in Kweda or Wida. While point of no return is somewhere in Badagry. And everybody knows what that means. You are likely not returning back home. You become a slave and you work for the slave master for a very long time. Effectively ending the British involvement in the most dehumanized
of humans in the history of mankind. Tó bá ní ìran tó jìyà jù láyé lọ́wọ́ Britain, ìran Yorùbá ni. Wọ́n fìyà jẹ wá gan. Because by that, tó fi ń kó wa lẹ́rú yẹn, many things and many things were destroyed. One of it is the language, èdè. Wọ́n kọ́kọ́ destroy language wa. Don't speak your Yoruba language. It's a dirty language. It's this language. Speak in English. Báwo ni ìran tó jẹ́ pé Ọba Elédùmarè dá èdè tá à ń sọ yìí? Mo fẹ́ wo fíìmù kan, èdè tó ń sọ mo ò gbọ́, wọ́n dẹ̀ sọ ní English. Eventually, as much as one translates English, but the fact that we were on English, mo abandon it. In as much as I love action movie, I literally have to abandon it because they often ṣe film yẹn, but on ṣe translation ẹ̀, but ìyẹn máa pẹ́ fún mi. Ọmọ Yorùbá lè ní nísìn torí ìjẹkújẹ tó fẹ́ jẹ nínú Nàìjíríà àti tó ní ìjẹkújẹ jẹ torí most of you are poor in Nigeria. Púpọ̀ nínú ọmọ Yorùbá àti sọ́lá náà, about 60 million of you are living in abject poverty. Ní 3,000 naira on a daily basis, television. And you are the same set of people that olóṣèlú ń parọ́ fún pé Nigeria will work. Ká ṣe sùúrù sí. The slave trade was something that we can never forget. Never. Torí in tó ṣe in our lifetime, fáwọn bàbá ńlá wa, òun ló ṣì ń affect psyche ọmọ Yorùbá tó ń defend Nigeria lénìí. But can you be blamed? No. Since the only thing you know, I've told you about my visit to the Slave Museum in Liverpool, in London. I mean, outside London, in the United Kingdom, precisely. I was there some few years back during the time Tafishi movement, and I realized the damage to UK, don't pè ní Britain, tí wọ́n ṣe fún wa. And somebody like me would never at any point forgive or forget the damage that Britain did on the lives of Yoruba people. But the same Yoruba people are saying, don't worry, let's work with the Igbos, let's work with the Fulanis. Kódà ìlòmíì tẹ́ fẹ́ lè sọ pé àwa àti Fulani kájọ run government, which is what they will do at some point. Taba tètè move out of Nigeria as quickly as possible. There will be some Yoruba people that will tell you that Fulani lè ti kàwé, èèyàn dáadáa ni, a lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. That is how àwọn ọmọ Yorùbá máa ronú. Taba exit this contraction tí wọ́n pè ní Nigeria before it is too late. But one thing is, we are here to remind millions of our people that it must come to an end. And the only way we can come to an end is exactly what we are doing now, educating, bringing the real conversation to the table, and tell those that wants to come and defend it to come out and defend Nigeria. Come and defend Nigeria to us. They can't. Let's move swiftly because of the time. Slavery has historically been widespread in Africa. System of servitude and slavery were once commonplace in parts of Africa, as they were in much of the rest of the ancient and the medieval world. When the trans-Sahara slave trade, the Red Sea slave,
trade, Indian Ocean slave trade, Atlantic slave trade, which started in 16th century. After that, Portuguese in the 15th century. The Portuguese came in 15th century, and then we know what happened after they came. The damage, the pain of these is still affecting us as Yoruba people today. What do we need to do? Kí la ní láti ṣe to stop it? And what can we do? Is now to demand the dissolution of what the British created, called the entity Nigeria, in 1914. And nobody should defend it at any point of their lifetime. But those that wants to defend it knows that defending Nigeria is not going to work anymore, because the truth is now officially out that we are not one. Nigeria has many nations inside it. As you can see, I'm not going to play the video, but this is the website of the International Slavery Museum in Liverpool, where I visited, like I said, some years back. And it is painful to see the atrocity that Britain created in the lives of millions of our people. Títí di bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ni, Britain has not apologized for the slave trade. The late Queen died without apologizing for the slave trade. They refuse to apologize in their own involvement lórí tó ṣẹlẹ̀ during the slave trade. Wọ́n refuse. Why? As the UK government refuse. Kí ló fà á? Torí pé tó bá accept in tó ṣẹlẹ̀ during that era, ó máa cost Britain a lot of money. And I'm talking about in the billions of pounds sterling. So kàkà bẹ́ẹ̀, wọ́n gbé mọ́ra, wọ́n jẹ́ kó wáyé. They refuse to accept the atrocity táwọn forefathers wọn tó ṣe fáwọn forefathers tiwa. And you can see some of the images. One of the most important images, this red one, ẹni tó dé lápá, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n padlock wọn. Many things you will cry. Kò sí bí ó ṣe lè jẹ́ ọkùnrin tó bá wọnú bẹ̀, òtútù kan àkọ́kọ́ bù ẹ́. Kọ́lọ́n jẹ́ kó rí àǹfààní gba visa lọ sí UK. Tó bá dé àyè tẹ́ wà ní UK, ẹ take time, tẹ́ bá wà lọ lè dé nísìn, ẹ ra ticket, kẹ́ lọ sí Liverpool, kẹ́ lọ wo tí mò ń sọ. Let's ask again, why tó jẹ́ pé UK government refused to apologize? Kí ló dé tí wọ́n fi apologize? Ṣáwọn tí wọ́n tẹ̀ apologize for slave trade ló máa wá apologize for adding us pẹ̀lú àwọn Igbo àti Fulani àtàwùsá àtàwọn ẹ̀yà tó kù? Kò ṣe pé àwọn ẹ̀yà yẹn ọ̀dá o, àníwọ̀ ọ̀dá, but fẹ́ wà pẹ̀lú wọn under one entity called Nigeria, because kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. Ilẹ̀ Yorùbá ti ń bẹ for many thousands of years before Nigeria, and ibẹ̀ la fi padà sí. Ó bẹ́tà kémi àti ẹ̀yin kájọjọ́ ọmọ Odùduwà ká lọ máa bára wa jà lórí ilẹ̀ wa, ká disagree, ká dẹ̀ agree, ká ṣe gọ́ọ̀mẹ̀ntì wa, than pé ká wà láàárín ọ̀tá, ká dẹ̀ máa rò pé a wà láàárín àwọn ọ̀rẹ́, because àárín ọ̀tá ni gbogbo àwọn tá wà láàárín ẹ̀. They are all our enemies. Kò sí ọ̀rẹ́ kankan láàárín gbogbo wọn. Every one of them has an agenda on Yoruba land. Gbogbo ẹnu la fi sọ. But the fact remains is that àwọn tó ń darí tó lówó lọ́wọ́,
tọ́pẹ́ra wọn ní àwọn elite àwọn kan tí ń lọ́nu wọn gbogbo bàbá kan tó ń ṣe birthday ní ìkan náà àwọn event tó máa ń ṣe káàkiri bàbá yìí ti pé 90 àwọn ti rí ọlá wọ́n ti rí ìmísí nínú ilẹ̀ Odùduwà bóyá business lọ ṣe ni bóyá through Nigeria lọ fi rí owó ni one way or the other àwọn ọ̀fẹ́ sọ̀rọ̀ síta bí ilé ìtawà ń ṣe yìí ẹ̀ẹ́dẹ̀ lè expect káwọn ọmọ tí wọ́n jáde bébí ṣe ń jáde kó fẹ́ defend ilẹ̀ Yorùbá. They will all defend Nigeria tàbá fún wọn láyè táwọn ọmọ wọn náà máa fi dàgbà mọ́ wa lọ́wọ́. Àwọn bàbá tí wọ́n ti ń dàgbà nísìn they are all in their 90s. Almost the same. Báwo ló ṣe lè jẹ́ bàbá Akíntóyè nìkan ló máa jáde at that age when we have bàbá mo rí bàbá yẹn mo ní láti dárúkọ bàbá náà is 90. So ṣé bàbá yẹn náà mọ ìtàn ni ṣé kò gbọ́ pé ilẹ̀ Yorùbá ti ń bẹ tẹ́ ó mọ̀ but wọ́n fẹ́ fi in táwọn ti achieve nínú Nàìjíríà wọ́n fẹ́ jẹ́ kókó láti mọ wọn lọ́wọ́ because the moment you come out and say you defend Yoruba people with your life definitely is either the government comes after you or you will lose your friendship with the Fulanis. Ṣé kò wá dá ká lose friendship pẹ̀lú àwọn ọ̀tá tí wọ́n máa padà ṣe jàǹbá fáwọn ìran wa than ká máa pretend, which is what a lot of you are doing because pretend we love them, they love you. They don't love you. None of them love you. They are all our enemies. Tabani country, we will manage them within the confinement of our constitution and our borderline, just like I said yesterday in the broadcast. Timo sọ̀rọ̀ nípa border. I will try and touch on it as well today. Before we move out of here, because it's almost an hour, I want us to go back again to why the British or the United Kingdom, whichever one you want to call it, the same thing. Either Britain, British, UK, is still the same thing. Why have they refused? Let's go to the BBC, October 19, 2024. No UK apology over slavery at the Commonwealth Summit. Every year at the Commonwealth Summit, I'm very low. The British monarch, níjọ́ wo lẹ máa jáde officially, lẹ máa sọ̀rọ̀ pé ẹ má bínú sí àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa tó ṣe jàǹbá òwò ẹrú pẹ̀lú àwọn bàbá ńlá tiyín kọ̀ọ̀kan. According to the Guardian newspaper, October 19 as well, UK will not apologize for the role in the slavery at the Commonwealth. Let's pick on that particular one. And you can see the Prime Minister Keir Starmer in the front. This article is about 9 months old. UK will not apologize for a role in slavery at the Commonwealth Summit. Number 10 says, news that no symbolic apology or reparations are planned could put Starmer on collusion caused with other nations. The UK government will not apologize over Britain's role in the transatlantic slave trade at the next week Commonwealth Head of Government that took place in Samoa, according to Downing Street, 9 months ago. So it just tells you that your Britain will intervene. They will come and talk about dissolution of Nigeria, dissolve Nigeria. He has a British passport. They don't care about any one of us. They are more concerned about the trade. Because ibiti watin jiya to 3,000. Gbogbo mi tó ń bẹ ní Nigeria tó fi operation ní Apapa. Gbogbo in tó ń lọ ní surroundings yẹn kò ṣẹ̀yìn Britain. While many of you are struggling in your daily life, àwọn fi ọrọ̀ ajé tiwa wọ́n fi ń ṣe ìgbádùn tó fi ń tọ́jú àwọn ọmọ tiwọn nílùú òyìnbó pẹ̀lú àwọn other Africans tó láǹfààní àti gbé níbẹ̀ tó ti jápa. But the majority of àwọn èèyàn wa, up to 60 million, are in poverty nítorí pé àwa kan ní afẹ́ wọn Nigeria, a fẹ́ challenge Britain against the damage that they've done in the lives of our people. Torí pé a fẹ́ upset wọn.
torí ẹlòmíì ti ní British passport kò fẹ́ upset Britain, torí ẹlòmíì ti ní resident permit kò fẹ́ sọ̀rọ̀ kó jáde pé èmi náà fẹ́ kí ìran Yorùbá kó dá dúró. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ àwọn yẹn pọ̀ níbẹ̀, ọ̀pọ̀ ní UK o, gbogbo tá à ń ṣe kò kàn wọ́n. Àwọn á dẹ̀ máa fún yín pé Nàìjíríà sì máa da, kẹ́ ṣe sùúrù. Downing Street said on Monday that the government would not be paying reparations for slavery. I'll tell you the meaning of that word reparation quickly. Torí àwa tá gbọ́ English dáadáa, torí tó fi ń kó wa lómi ọbẹ̀ jẹ náà nìyẹn. Tó bá ti ń lo àwọn èdè bẹ́ẹ̀ yẹn, a máa tètè lọ ṣe ìtumọ̀ ẹ̀. Reparations, spell Romeo Echo Papa Romeo. Sorry, I'll take that again. Romeo Echo Papa Alpha Romeo Alpha Tango India Oscar November Sarah. Reparations. Fẹ́yìn tẹ́ wà nílé ká slow it down fún yín tó lè ti pọ̀ jù. Tó bá rí REPARATIONS. Reparation. Kí ni meaning ẹ̀? Kí ló jámọ́? Ta fi ń bèrè lọ́wọ́ UK pé or Britain pé ẹ wá san gbèsè tẹ́ jẹ. Bíyàn bá san gbèsè yàn máa wá ọ̀nà láti san ni wàá ṣe arrangement. But wọ́n mọ̀ pé táwọn bá ti apologize ó ti di dandan kó wá san gbèsè. Ìyẹn ni Britain ṣe ń sọ fún yín pé in the next 50 years Nigeria máa dá. Reparation in the context of human rights and transitional justice. Human rights. Our human right was abused by Britain during the slave trade for many years. Refer to the process of making amends for a wrong that has been committed, often through compensation or other form of redress. Kàkà kí Britain wá redress a problem amalgamation wọ́n sá káàkiri. Nísìn election tí ń bọ̀ nísìn wọ́n máa lọ bá wọn ọba. Mo rántí Katrina Lang kó tó kúrò ní Nigeria as your former Britain ambassador. Ó dọ́dọ̀ Aláàfin, dọ́dọ̀ Ọọ̀ni, káàkiri, ó máa káàkiri, lọ sọ́dọ̀ tàwọn Ìgbò, lọ sọ́dọ̀ Haúsá. Àwọn tó ti ń pariwo páwọn fi pín country, ẹ má gbà fún wọn o, ẹ má jẹ́ kó pín o. This can involve restoring victims to their original situation. A fẹ́ padà sí original situation wọn, báwo ni ẹ ṣe gbọ́dọ̀ mú jà wá láàrin gbogbo wa. But ọmọ Yorùbá bí mo ṣe sọ illusion tiẹ̀ ni pé Nigeria is a country. So tá bá ti sọ pé a fẹ́ dissolve Nigeria, a fẹ́ break Nigeria, I go into attack. Ara mama ní pé kí la mean by that. Kala ti sọ fún, ṣe ti sọ fún ọba, ṣe ti sọ fún ìjòyè. Ṣé ta ló fún yín láṣẹ, ta ló ní kẹ́ lọ ṣe tẹ́ ń ṣe yẹn. Whereas nígbà tí wọ́n ń kó gbogbo àpapọ̀, wọ́n ṣe gbogbo consultation táwa ṣe nísìn is more than enough for Baba Akintoye to go ahead and declare a country. It is more than enough. Àti ṣe 5 years nínú ìrìn àjò yìí. So kí la tún dúró dè? Ṣé a ti ní ìbọn tá máa fi jà? Ṣé a ti ní weapon? Ṣé a ti ní this? Ṣé weapon nìkan ló máa fi ń jà? Ẹ kọ́kọ́ da system yẹn rú so that system yẹn ò ní gbádùn láti lè fi ṣe tó fẹ́ ṣe. But nígbà tá a bá da system yẹn rú, then the question is we would have to be patient and go the diplomatic way. And diplomatic way kò ń ṣe tó máa ń yá. It could take you another 30 years, it could take you 20 years, it could take you 10 years. I don't know. So I hope we remember to put that at our score. Pé tá bá náà fẹ́ gba freedom, kò ń ṣe tó ń tà ní mọ́ṣáláṣí Jímọ̀. O lè débi tó ti ń ta mọ́ínmọ́ín nísìn. Kò wá ní mo fẹ́ ra mọ́ínmọ́ín tó lẹ́kọ̀ọ́ nínú ẹ̀tọ́ wá bá mi ta freedom o, wọ́n ń tà bẹ́ẹ̀. Wàá béèrè fún freedom in the normal international law, which we are doing in a non-violent way. But kò mí pé wọ́n máa fún ẹ nítorí pé ìlú tó ti bèrè yẹn ó ní ọ̀pọ̀lọpọ̀ stakeholder nínú America stakeholder, China stakeholder, Pakistan. So kò ń ṣe Igbo nìkan lè ń bájà. So táwọn kan bá ní Igbo fẹ́ gbalẹ̀ wa, Igbo fẹ́ gbalẹ̀ yìí, but ẹ fi Chinese sílẹ̀ tó ń gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ ní Ogun State. So ó make sense, kò make sense. Kí ni ìyàtọ̀ wọn ní méjèèjì? Ìkan náà ní méjèèjì, but ìtorí pé èyí tá à ń rí visibly well, wọ́n ti encroach, yes, encroacher làwọn ọmọ káàkiri ni, but àwọn nìkan kọ́ ló fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Ìtí àwọn Lebanese ṣe fún yín, ó fẹ́ tó ń tí Igbo náà ṣe fún yín, but nítorí pé ẹ̀rẹ́ àwọn Lebanese yẹn bí a traitor láàrin wa, àwọn tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ indirectly or directly.
àwọn Ṣàgórì nísìn gbogbo alamọ Ṣàgórì, àwọn ẹni Tinubu bá ṣe nísìn, àwọn yẹn wá láti France. Ìwọ nísìn ó struggle onóralẹ̀ ọmọ nílẹ̀ ti fẹ́ inú ẹ̀ pa. Ṣàgórì ti gba project coastal rail àbí coastal road tó fẹ́ ṣe tí wọ́n lè parí tí Tinubu bá wà ń bẹ̀ for another 10 years. Coastal road yẹn àwọn Ṣàgórì àtọmọ Tinubu lọ gbé fún wọ́n lè parí ẹ̀. Why then are you defending that lie? Kí ni kàn wọ́n pẹ̀lú yẹn? Why tí wọ́n dé? Ó ṣe defend yìí tí ó mọ̀ pé irun ẹni torí ò like àwọn tó ń ṣe inú ń bí ẹ sí wọn. Ẹ wá máa ní kò yé yín. So tí Yorùbá nation ò bá yẹ, Nàìjíríà ló máa yẹ. How can ọmọ Yorùbá máa sọ pé Yorùbá nation yín yẹn tẹ́ ń ṣe yẹn, ẹlòmíì àtẹ máa bẹ̀rẹ̀ pé níbo lẹ bá dé? Ọmọ Yorùbá ń béèrè lọ́wọ́ ọmọ Yorùbá pé níbo la bá Yorùbá nation dé? Èyí tó yẹ kóun náà máa ṣe ìwọ̀nba tó bá lè ṣe, kódà bójá underground ló ti máa ṣe, torí pé mo ṣe sọ tẹ́lẹ̀ púpọ̀ nu yín ìbẹ̀rù olóṣèlú wà lẹ́mìí yín. Olóṣèlú gan dẹ́ máa kú, ìgbà ọlọ́ọ̀ ní kú. Adúrógbè ló ti bá tiẹ̀ lọ ní 678. Àwọn ọmọ ẹ máa gbádùn nítorí pé ó rówó jẹ nínú Nàìjíríà. Ọmọ Benue ó fi Nàìjíríà fi gbádùn, ó fi kọ́lé, ó fi ralẹ̀, ó fi ṣe dis. Ìwọ ọmọ Yorùbá ò tí ì rí kankan ṣe, ó dẹ̀ sọ pé ẹ̀rù bẹ̀. Àwọn ọmọ Ajímọ̀bí ọmọ agbádùn tó máa fi kú ni. Ọmọ Akérédolú ìyà ò lè jẹ́, ìyẹn tẹ̀tú lọ fẹ́ Ìgbò, ìyàwó Ìgbò ló tún fẹ́. Gbogbo ilẹ̀ gbọ́n kan tó ṣe l'Ondo State. So kí ló dé tó ò ṣe fẹ́ defender pẹ̀lú gbogbo tó bá ní? Torí ìjọ kan wà, ẹ̀mí tó ń bẹ lára gbogbo wa yìí ó máa lọ. Ibi tó ń lọ èmi ò mọ̀, ó máa lọ. Let's come back quickly because of the time. Mo kẹ́yìn yẹn wá lẹ́ẹ̀kan sí. So UK will never want to pay for or apologize for their role in the slave trade. So if you are one of those tó ń gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kí UK kó apologize fún wa, no. Èèyàn máa mú ní ibi tó máa dùn wọ́n. À ń ṣe nǹkan tó máa dùn wọ́n, àwọn kan rejected. Mo kí bàbá wa John Ogundele, Ọlọ́run ajá rí yín pẹ́ sà. So that is the first part of the program. Torí àwọn kan ní audio yẹn kí n máa jẹ́ kó jẹ́ 1 hour, pé 2 hours yẹn máa ń pọ̀ jù. So this is the first part. Hopefully Ọlọ́run ajẹ́ kẹrí kejì tàbá ti release ẹ̀ náà. Koiki Media bringing the world closer to your doorstep. Tí ẹ bá fẹ́ the full broadcast itself, ẹ lọ sórí YouTube channel wa or lórí Facebook, ibẹ̀ lẹ ti máa rí gbogbo ibi tó kù sí. That's tẹ́ ẹ bá rí the second part of the audio. Now that is the first part of the audio. So kí n sáré kí àwọn yẹn wá ká tó máa wọnú ètò the second half lọ. Torí pé tó bá ń gbá football, wá gbá 45 minutes. Wá gbá the next 45 minutes. Mo kí ìyá wa Comfort Àánú Olúwapọ̀, mo fi tọ̀tọ̀ kí yín. We lost a family member in Yoruba land today. Látọ̀dọ̀ àwọn in-law mi. So nígbà tí mo wá pè wọ́n, mo wá ń béèrè pé ṣé wọ́n rí ìtọ́jú tó ta ni? Wọ́n náà rí ìtọ́jú, but ọlọ́jọ́ ti dé. Kọ́lọ́run bá wa fún wọn kẹ́ àwọn tí ẹni tó lọ àti gbogbo ẹni tí wọ́n ń ṣọ̀fọ̀ bí àyàn kan kú ni àbíyàn wà lọ́spítù ni, Kọ́lọ́run fún wọn lálàáfíà. Kọ́lọ́run jẹ́ rí owó fi sanwó hospital. Àwọn ọmọ yín fẹ́ wọ school ní September, Ọlọ́run jẹ́ rówó. But àwọn tó ṣe nísìn, tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, gbogbo wọn lọ jẹ àǹfààní bàbá owó lọ́wọ́, kò sẹ́ni tó sanwó school nu wọn. So mo kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí. Bí mo ṣe ń kí yín ká tó máa tẹ̀síwájú torí àsìkò, mo kí ti Ọlọ́run ní Paul, mo kí Ọlátọ́ni Ages, ìyàwó Táíwò Kíkẹ́ Fásọmí, Yakubu Kọ́láwọlé Brown Akínọlá, mo kí yín. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter, Yorùbá Freedom, Ṣẹ́gun Gbénga àti gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ máa rántí pé ilé iṣẹ́ kan ní bíbá yìí, ilé iṣẹ́ tó dàbí Fox News, tó dàbí Sky News. Kò dẹ̀ síbi tíyàn wà tí àwọn fámílì kan mẹ́rin ni wọ́n, bàbá, ọmọ àti bàbá ìyàwó àtàwọn ọmọ méjì. Wọ́n l'accident, wọ́n travel láti UK, wọ́n lọ Portugal fún holiday, pam, wọ́n ti gbàgbọ́n wá sáyé. So tá bá ń sọ̀rọ̀ pé situation Nigeria kò ń ṣe torí pé títí ò dá lèmi sọ̀rọ̀ ọ̀rọ̀ títí ò dá o. Èmi ń sọ̀rọ̀ bá ṣe fẹ́ defend the identity wa, bá ṣe fẹ́ gbara wa sílẹ̀ débi pé lórílẹ̀-èdè wa o, àwa la níbẹ̀, ànẹ́yà kan ò lè bá wa gbé. Àwọn ẹ̀yà tẹ́dẹ̀ ń rí yẹn, tẹ́ bá fi wọ́n sílẹ̀, gbogbo ilẹ̀ tí àwọn ẹ̀yà yẹn, àwọn ọ̀bẹ̀rù wọn ní bíbà yóò kì í ṣe platform tá lè dárúkọ wọn. À ń dárúkọ Igbo, à ń dárúkọ Hausa, Fúlàní,
ìjọ, à ń dárúkọ Chinese, UK, à ń dárúkọ America, gbogbo wọn pátá, they are all the same. Mo ń wo statistics kan ní orí eye tí Nàìjíríà pa wọlé. A ti ṣe program here many times, you know, back when I was in London. Mo kàn tún lọ review ẹ̀ padà ní àná, and I want to talk about it quickly so that kẹ́mi lè understand pé we are fighting multiple forces tó fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá dúró, but Bàbá Akíntóyè gbọ́dọ̀ ṣe tó máa dùn wọ́n tá máa fi sọ pé yes, a fi lọ. But wọ́n mọ̀ pé tí Bàbá Akíntóyè bá gbé àwọn ìgbésẹ̀ kan àbí olóyè bá gbé àwọn ìgbésẹ̀ kan, eventually the system will fall apart. But a gbọ́dọ̀ fún wọn ní support, a gbọ́dọ̀ tì wọ́n lẹ́yìn, a gbọ́dọ̀ fún wọn ní gbogbo tó bá need kí a lè fi rí ọ̀nà lọ. Ìmọ̀ la bá ní ni, bá àtẹ̀ lè communicate, ẹ máa bẹ Ọlọ́run pé ìmọ̀ tó máa fi tètè jẹ́ kó yá, torí kò sí ìtọ́kan lóṣèlú bá ṣe wá yàn. They are going for 2027, and like I said, if we do nothing, 2027 will come and nobody will stop it. But it can be stopped if gbogbo wa bá wà determined. Ó ṣe pé ẹ fẹ́ ti olóyè síwájú, ó yá Ìgbòho ṣá, ó yá Ìgbòho ṣá, tẹ́yìn ò fi lọ. Gbogbo wa gbọ́dọ̀ ready ni. Àlàáfíà làwọn family mi wà, mo dúpẹ́ f'Ọlọ́run. I'm still trying to open it, it's still loading. Mo kí every one of us, I say welcome to the broadcast. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ó máa dúró. Pé kò ní dúró yẹn, ìyẹn ti late. Torí pé àwọn ẹ̀yà tó kù náà, àwọn náà ń pelẹ̀ wọn pé àwọn fẹ́ dúró. Ẹni tó dẹ̀ nílẹ̀, òun ló máa win. It might take long, as many of you are saying now, okay, ó ti pẹ́ jù, but àwa tá nílẹ̀ yẹn náà gbọ́dọ̀ give up. We will not stop demanding the dissolution of the union. Tá a bá ti mẹ́nu kúrò níbẹ̀, tá dẹ̀ dúró pé yes, ẹ̀tọ́ wa ni, they have no other choice than to accept and allow Nigeria to dissolve. Once again, mo kí gbogbo wa pátá tí a ti darapọ̀ mọ́ wa. Having a slow system, maybe I might just have to move away from that. For whatever reason, it could be the server is not bringing what I wanted to show us. All right, I'm going to move forward and leave that for now. If hopefully it comes back, I will pick on that. Tẹ́ bá wo àkọlé tí mo fi ṣe ètò ti ọ̀sán yìí. The title is straightforward and is still asking for one thing and one thing alone. Quest. Our quest. Òǹgbẹ ilẹ̀ Yorùbá ti wà lẹ́mìí àwa kan báyìí. Òǹgbẹ 2027 ó wà lẹ́mìí àwọn kan, even though they might not understand what the future is going to be for them. Koiki Media, part 2 of the audio. It is 10/8/2025, coming up to 6 p.m. local time, 1740. Our quest to self-determination is the only way out of the crisis we are in today. Gbogbo crisis tó bá lè máa think of nínú Nigeria, it does not matter whether ebi ni, security ni, identity theft ni, you know, languages ni, anything you can think of. The only thing that can solve it is for us to dissolve the union. But so easy láti dissolve union yẹn. Mo kí gbogbo ẹ̀yin kí wa káàkiri ibi tẹ́tí wò wá. How easy ló máa jẹ́ láti dissolve union yìí? Ṣé in tí a lè ṣe àbí tá a lè ṣe? How easy? So easy láti dissolve union tá wà nú ẹ̀. Kò bá easy tó bá jẹ́ pé gbogbo ọmọ Yorùbá will believe in the illusion pé Nigeria yìí is a country. But because
a sì láwọn díẹ̀ tẹ́mi wọ́n wà lára Nàìjíríà. Most of those are politicians àtàwọn tó ń rí lò. Our quest. Kí ni meaning quest? Let's first look at the meaning of the word quest. And we start defending why. Tí a fi sọ pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. QUEST. A long search for something. Àwọn kan tí ń wá lóòótọ́, a fẹ́ kí Odùduwà wà, a fẹ́ dá dúró, àwọn kan náà fẹ́ restructure, àwọn kan náà fẹ́ regional, but nǹkankan ó wà lẹ́mìí gbogbo wa. But èyí tó jẹ́ bàbá barrier òun ni self-determination tá à ń sọ̀rọ̀ yìí. Anything short of self-determination ẹ ṣì máa wà nínú Nigeria, and you will still be controlled under Nigeria regardless of whether it's a regional government or a structure. And many people ṣe sọ tẹ́lẹ̀, you are not likely to get a regional government. I think it was Káyọ̀dé Mọ́lá nínú article ẹ̀ tó kọ ní upper week long. To come in the weekend yìí. You are not likely to get a regional government tí wọ́n fún wa ní 1960 nígbà tí a gba independent, western region, eastern region, northern region. How do you think that is going to be possible in 21st century? Many of the lies of the government. Tàbá sọ̀rọ̀ pé quest is a search or pursuit made in order to find or obtain something. Kí ni nǹkan táwa ń wá? Kí ló sọnù? Tó bá bi ọmọ Yorùbá nísìnyí pé kí ni nǹkan tó ń wá? Kí ni nǹkan tó ń wá? Okay, o wá sáyé, o bí ẹ sáyé nísìnyí. What is your mission on this earth? Gbogbo wa la ní mission. Gbogbo wa ni Elédùmarè rán níṣẹ́. But lè jẹ́ iṣẹ́ yẹn dáadáa nítorí pé Nàìjíríà ta wà, because our land is spiritual, but ilẹ̀ tó jẹ́ land wa yẹn wọ́n ti converted sí Nàìjíríà mọ́ wa lọ́wọ́. And that is why many of us struggle on a daily basis. And until we fight our quest, òǹgbẹ tó ń mú wa yẹn, until we find it and we achieve it, that is when we will have peace of mind. Happy Sunday. Our quest. A quest for uranium mine. Tẹ́ bá rántí pé à ń gbọ́ pé France ló ń jẹ mùdùmùdù àwọn Burkina Faso. Àwọn ló ń gbé uranium wọn wá fáwọn yẹn ní ṣípélé nígbà tí ìjọba change lọ́wọ́ wọn nísìn. Ṣé rí pé gbogbo ẹ̀ ìyẹn gbẹ́sẹ̀ lé break. Ó kọ́kọ́ lé wọn dànù náà. Àwọn òtẹ̀ kọ́kọ́ fẹ́ rí gbogbo tó bá ń pè ní àwọn òtẹ̀ fẹ́ rí yín. Kódà tó bá wù yín, ẹ ṣí gbogbo pánù tẹ́ fi build the whatever tẹ́ bá build, ẹ ṣí lọ. That is what might happen fáwọn tó ń rò pé eré là ń ṣe. Tó bá dé stage yẹn. So we own Lagos. Now we own Lagos. We don't buy everywhere for Lagos. Àbá ọ̀rọ̀ ti yín. Bóhùn ẹ̀ kó mú ẹ̀kọ́ tàbá bìtì fún ẹ torí aláwọn ọmọ àlè láàrin wa tó bá ti dọ̀rọ̀ owó báyìí àwa Yorùbá brain wa ó máa ń ṣiṣẹ́ sódìsódì nígbà míì ni. Bó bá wù yín ẹ̀ta bá bìtì fún wọn, bó wù yẹn ta gbogbo lẹ̀ fún Dangote, bó bá wù yẹn ta gbogbo lẹ̀ fáwọn Ìgbò, ẹ̀ta fáwọn Ṣàgórì. Àwa ta nílẹ̀ tásìkò bá tó àbèrè fún right wa lórí ilẹ̀ wa, àwa lá nílẹ̀. Ntí Burkina Faso ṣe fún àwọn French nìyẹn, ó lé wọn lọ, kò jẹ́ kẹ́sẹ̀ wọn dúró. A quest for knowledge. À ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, pé ìmọ̀ wa nísìnyí ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹni tó kàn ń gbọ́ ìbínú pé ó ti gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ pé ìyẹn lòun mú dání, but kò wo impact pé the fact that à ń pariwo pé quest yìí ó máa ran gbogbo wa lọ́wọ́, ó máa fún wa láǹfààní, a máa jẹ́ ọmọ Odùduwà, a máa jẹ́ ọmọ Yorùbá. Ìyẹn kò wá interest ni bó ṣe máa lọ bá wọn jí ballot box ní 2027 tó máa yìnbọn fún tọ́lẹ̀ ara wọn náà lọ tó máa ní kó wá yìnbọn fún o
in a system that is so disorganized, in a system that tó bá wọn Tinubu kó perfect election yẹn wọ́n máa padà rí ìgẹ̀ náà ni, because lè conduct any election nínú Nigeria kẹ́ máa sọ pé north ti Britain ti fún ní upper head àfi tí Tinubu bá náà tẹ̀ fi ṣe censor, which is not likely to happen. Why are we living in denial, knowing fully well that we are only on this earth for a mission and a purpose to save Yoruba land from those that wants to extract it from us, and they are doing everything to extract it. Let me read this account at Mubapade. Lara ìkan sisters wa kan, our copy Ajusita. Let's read it. I hope I would have, because my Facebook, for whatever reason, I don't see my my timeline as I'm meant to be seeing it for whatever reason. So let's hope I can. Mokibu we getting darapọ̀ mọ́ wa. Favor photos. Because like I said, we're already recording. I have Emola article that I'm going to catch up with as well. I'm trying to squeeze everything within 2 hours, but the most important part is Moba article compade. I will remind you of the one that Emola said last week and the one he has said this week as well. Mokibabawa, the video is out. I want team KOIKIMEDIA. I have any snip view, but Emola tilo we talk on YouTube. Prophet J.A. Ogundele, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ìpadàbọ̀ sílé gbogbo ẹ̀yin tí ẹ rò pé ẹ fẹ́ kó lóye wá sílé kí ló dé? Wọ́n bá Túnjí Bello ṣe meeting, terrorist, olóyè kì í ṣe terrorist now. So there's no reason why we cannot have engagement with the government. You don't have to like it. Government, you will still talk to the government. Bá ṣe ń ṣe lágbàáyé nìyẹn tó ń pè ní diplomacy ni ẹ̀bọ̀ púpọ̀ nu yín torí pé ẹ wà lánàá too much. Tẹ bá dẹ̀ ti wà lórí platform ilé, ó yàtọ̀ sí platform àwọn ṣùkùṣùkù tẹ̀ ń lọ, tẹ̀ ti lọ ń gbọ́ nǹkan tí ẹ pé ẹ ní understanding. Mo ní Donald Trump àti Putin wọ́n máa pàdé l'Amẹ́ríkà. I believe America ló ti máa pàdé on the 15th. Wọ́n ti sọ. So tí Ìgbòho bá wọn sọ pé òun fẹ́ right òun tó dẹ̀ rányàn lọ bá Tinubu, kí ni crime tó wà níbẹ̀? Oh, nítorí pé ó ń ṣe Yorùbá nation nísìn kò gbọ́dọ̀ béèrè fẹ́tọ́ ẹ̀. Torí pé ó ń béèrè fẹ́tọ́ ẹ̀ nísìn ó ti ń bá Tinubu ṣiṣẹ́ nìyẹn. It shows the lack of understanding of millions of Yoruba people. Ẹlòmíì tó kàwé kò kàn kankan, kò kagbọ́n. And that's why I said to Bawa Sorry platform, this is your international platform. O gbọ́dọ̀ lè nílà. Cherry gbogbo rumor tẹ́ máa ń gbọ́ yẹn. Torí pé ọ̀rọ̀ àṣírí ni ayé wa ti wọ́n ti bá yí kí má sọ̀rọ̀ òdì síra wa. Tá a báyìí tí rí àṣírí báyìí, àṣírí yẹn la fẹ́ gbọ́. Àṣírí, mo láṣírí lọ́wọ́. Rather than us to be factual. Àfẹ́gbà, okay, ọwọ́ ọ̀tá láti fẹ́ gba country. Ṣọ́wọ́ Benin Republic ló ti fẹ́ gba Nàìjíríà ni. Kò ń ṣọwọ́ Benin, kò ń ṣọwọ́ ta náà ni. Ọwọ́ Tinubu láti fẹ́ gba ìjọba, láti fẹ́ gba Yorùbá nation. Because likely kò náà máa fún wa, but we got to engage in tí United Nations sọ nìyẹn. Ẹ fẹ́ kúrò nínú country tẹwà, ẹ lọ engage. Engagement now comes in different level. Àìrẹ̀ tí jáde sí tata dáná sí títí ta bẹ̀rẹ̀ sí sun gbogbo nǹkan. Kò tí dé stage yẹn, a ṣì wà ní stage communication, diplomacy. But because nǹkan yẹ pọ̀lọpọ̀, àìrẹ̀ lè blame yín, wọ́n ti fìyà jẹ yín. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Àwọn family tí mo sọ ilé ilé nísìn, very terrible accident. Mo kí gbogbo ẹ̀jẹ̀ ti darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ tèmi náà ni Olayomi Koiki, tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. Let's quickly show you. People die every day, like I always say. Kò ń ṣe Nigeria nìkan ni accident ń ṣẹlẹ̀. Look at it, horror crash. British family crashed near Castro Verde after renting a car from Faro Airport. Kí ni age wọn? Bàbá 55, màmá 51, àtàwọn twins tó jẹ́ ọmọkùnrin. Wọ́n ti ẹ̀gbọ́n wá sáyé. Ayé yẹn ni wọ́n wá mú jẹ́gẹ̀jẹ̀gẹ̀ tó ń sọ pé kinní kan. Ó bẹ́tà kó fight fún wọn. Tàbá kú sínú ẹ̀, kò sí nǹkan tó ṣẹlẹ̀, àlọ́ náà nìyẹn. But ó bẹ́tà ká gbàǹtà fẹ́ gbà ká kú sí díẹ̀.
dan pé ká wá sọ pé no àfẹ́ ẹ̀rù ń bà mí fún Tinubu kí ni kàn wá pẹ̀lú Tinubu ẹ̀mí kan tó wà lára ẹ̀ ló wà lára tèmi náà ìjọ tó lúkálukú máa lọ ni àgbàdúrà fẹ́mi tiẹ̀ kó lọ èmi náà gbàdúrà fẹ́mi tèmi kó jábọ́ nínú tágbé dání bọ̀pọ̀ wa náà bẹ̀rù Tinubu who the hell is Tinubu tẹ̀ ń bẹ̀rù ẹ̀ who the hell is àwọn governors yìí wọ́n tó ń tán pera wọn náà but we gotta engage them and that's exactly what we are doing a máa rán àwọn ọba sí wọn à ń ránjọ́ èsì wọn but inú Nàìjíríà láti fẹ́ kúrò kò ń ṣe inú Togo láti fẹ́ kúrò so ta la fẹ́ máa engage ṣé a máa lọ bá Togo government ni tá bá tẹ̀ bá Togo government pé ẹ ṣe support wa fún Yorùbá nation à ń ṣe ti sọ fún Tinubu àìtí sọ fún so ẹ sọ fún Tinubu pé fẹ́ kúrò ní Nàìjíríà ìyẹn ni bàbá kí tó yẹ ṣe kọ lẹ́tà sí Tinubu náà gbogbo ilẹ̀ ti rí lẹ́tà yẹn a ti fi wọ̀nyí many times wọ́n ti kọ lẹ́tà sí it is called engagement. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. So let's quickly go to that article tí mo ní mo fẹ́ kà fún wa. Àná nísìn UK had a big protest. Wọ́n yìnbọn ẹyọ kan fún yàn but wọ́n arrest. Nígbà tí àwọn Metropolitan Police àwọn update máa ń wá látọ̀dọ̀ wọn sórí email mi. Wọ́n arrest 532 people. Wọ́n arrest 532 people lánàá. Wọ́n arrest 532 people ìyẹn lánàá. Àwọn ọ̀dẹ̀ sọ we will break down it. So kẹ́lẹ̀ mọ̀ pé anywhere in the world aráàlú máa jáde tán ni láti bẹ̀rẹ̀ ẹ̀tọ́ ẹ̀. Ìyàtọ̀ kan ni pé Africa monster làwọn tí wọ́n operate nínú Africa. Ẹranko ni wọ́n ní value kankan wọ́n ní respect for human rights. So tí mo fẹ́ kà yẹn lélẹ̀ mo ti bá pàdé ní kíákíá. Self-determination is our inalienable right and must be respected by Nigerian oligarch, by the northern elite. We say step aside and respect our choice for Yoruba nation. It is our indigenous land and we do not owe the rest any apology. Any apology for Igbo, Hausa, Fulani, àwọn ẹ̀yà tó kù, ilẹ̀ wa ni. We have no apology for them. You have seen the northern state in disarray, if turmoil, pillage by violence and kidnapping. Northern states have been in external turmoil. Check the history of about 600 years ago. The expansionist, while the Janjaweed Bello Tuji and his ISWAP, ISIS, Boko Haram, and see how they gain their wealth through violence. Bugwalamo Bello Tuji, bó ṣe ń fi terrorism tó fi pawó wọlé. Ṣé rántí pé Malafia Obadia, kọ́lọ̀ fọ́run kẹ́, told us that tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àwọn ará bí, they have connections, they have the money, they have the wealth. So while táwa Yorùbá táwa ń ṣe in a peaceful way, tí wọ́n wá fi lé Ìgbòho kúrò nílé, táwọn kan ní ẹ ọ̀daràn ní olè ní kíní kan ní jágbàjábá. Mo kí màmá tó bí mi lọ́mọ ẹ káàbọ̀ mà. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa dáadáa. We love you too much. Bello Tuji, a criminal. The federal government is sitting him down and they're having meetings. I mean, who does that? Picture bandit leader promised to tackle terrorists. A man that should be in the custody of Motobin in 1994, one threatened in Nigeria. Ìwọ́wání ẹ̀rù ń bà mí o, àyà mi ń já o, torí pé àwa ń lo ọmọlúàbí method, which is normal. À ń lo ọmọlúàbí ni. Ṣé lè dàgbà jù mí lọ? Ọmọ 1994 ó ń threaten gbogbo Nàìjíríà. Èmi ọmọ 1978, èmi ṣe ní tútù. Tẹ́bí bá wá tí wá sọ̀rọ̀ níyà, ìyẹn la ṣe ní a máa sọ wọn bá ta bá lè sọ, ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Tó bá tú gbogbo wa à demand fún nǹkan tá fẹ́. Kò tí sú wa ní. How can ọmọ 1994 ó ń threaten gbogbo Nàìjíríà? Àbí? Kí ló dẹ̀ fi ń threaten?
ó jiyàn gbé, ó ti rówó gbà, ó ra bọn, ó ra this federal àwọn tí wọn náà dẹ̀ ló ń support lẹ́yìn o. Gbogbo budget Borno state nísìn wọ́n fi ń fún àwọn repentant Boko Haram. Ẹ wá wo bí táwa wà lẹ́yìn nísìn. Àwa tó wá ń béèrè kódà kí ló lóye ṣe, ẹ̀ṣẹ̀ wo ló ṣe. You can see all the news about this man. Photo of terrorist Bello Tuji with Lithuanian emerge. Military Nigeria. I don't know. Lieutenant. Lieutenant. A photograph of a rifle wielding man identified as Duna Sani, a senior commander in the gang of notorious bandit leader. This is another thing that I question the presidency. Why they should be one bandit? These are not bandits. But while I'm meaning bandit, I'm meaning terrorist. Why Washington classify terrorists as a bandit is because Tinubu if want to go ahead, just like people are saying, Tinubu ni fele Yoruba niyan. Because only Washington treat terrorist, only Washington treat bandit. There are two different meanings. A notorious bandit leader, Bello Tuji, has surfaced online, drawing outrage over his alleged atrocity in the northwest Nigeria. Ọmọ tó bí ní 1994, àwọn tó bí ní 1994 bí ẹgbẹ́ ẹni sìn, àwọn wà lórí social media, wọ́n bú àwa tá à ń pariwo pé ká dá dúró. Àwọn kan dẹ̀ ń threaten life yín, ó lè pagìrì lọ ìlú ẹ̀ mọ́ nísìn tó bá múra dáadáa. Wọ́n ti pa wọ́n tán ní ṣé ibì kan ní Kwara lẹ́yìnjọ́ mẹ́ta tá play video yẹn jáde. Àbí audio de la play. Counter-insurgency expert Zaga Zalo Makama describes Sani as one of the most feared figures. Ẹni tó bẹ̀rù jù nínú ìjọba àwọn terrorists tó ń pè ní Bello Tuji. Ọmọ 1994, maybe you don't know. 1994 ló bí. After tí wọ́n dá problem Abiola rú ní 1993 ló bí èlé. Bó ṣe bí lórí kan yìí náà lọ bí wọn náà lórí kan bọ̀ ẹ̀rù ń bà wọ́ torí àwọn fi tọmọlúàbí ṣe, which is right, kò sí nǹkan tó wrong níbẹ̀. But wọ́n ní second in command ẹ̀ wọ́n nìyẹn burú bí ìṣọ̀pọ̀nà. They describe Sani as one of the most feared figures in the Bello Tuji network, notorious for extreme brutality, including the killing of countless people. Killing ni ọ̀dẹ̀ jẹ́ kankan fún àwa mọ́nísìn. Àbá gbọ́ pọ́ pààyàn ẹ̀ẹ́dẹ́ ìbápọ̀. Tó bá pọ̀ ọmọ Yorùbá kan, tó bá sọ, especially àwọn tó wà lÉkòó yẹn, tó bá náà pààyàn nílùú, wọ́n ní ẹ̀ẹ́. Àbí tẹ́ bá sọ pé wàhálà wà, wọ́n ní wọ́n náà wọ́n rí wàhálà yẹn lÉkòó. Even though wọ́n parọ́, because Èkó tèmi lọ tí gbogbo tí mo rí kò ṣe máa sọ lórí social media tán. I spent a couple of days moving around and I was able to say the same problem tá a ṣe ń sọ yẹn. Kódà ó tutù wá ẹ̀yin ò lè rí because ẹ̀yin wá ń tẹ́ máa jẹ, which is normal. Gbàtẹ́mi lọ ní tí mo fẹ́ jẹ kọ́ ni mo wá lọ. I went there to investigate certain things that is not meant for the social media. Èmi lọ ṣe investigation ni. But ìwọ tẹ́bi ń pa ó lè rí tẹ́mi rí pé eléyìí tẹ́ fi sí bíbá wàhálà ni wàá ní kò ṣe wàhálà. Okay, mo ti gbọ́. Eléyìí kò jẹ́ kó wà ní bíbá yìí. They are now planting them side by side close to Yoruba people. We are living in danger. But ẹni ẹ̀gbẹ́ danger. So kọ́lọ̀ kó ṣọ́ gbogbo wa. Tó bá dé, ó dé náà nìyẹn. Ẹni máa kú, ẹni máa yè, ó lọ̀rọ̀ lé ayé. So mo ṣe kọ́ ẹ má máa sọ pé ọ̀rọ̀ kú. Ìyẹn mo ṣe sọ fún yín pé ní Britain àwọn tó lọ ṣọlidé àwọn lọ fowó ara wọn ra ticket ọlọ́mọ ẹ̀ka fowó ara wa lọ wá wàhálà. Wọ́n gbéra láti Britain, wọ́n lá accident ní Portugal. Bam! Generation kan ti lọ nìyẹn. So let's move forward because mo fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ Tuji àbí whatever yìí. Let's go back to intan ká lọ tẹ́lẹ̀. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. Yes, ẹ ṣe gan ni baba ńlá ní Kwara State. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ kalẹ̀ báyìí kò ṣe máa sọ. Àdènà ní governor ní Kwara State. Wọ́n dẹ̀ ń gba security vote gbogbo àwọn governors yẹn. So let's go back quickly torí àti wà ní 1 hour 35 minutes.
and we want to stick everything to under 2 hours, if possible. So we go back to Intanka law, because Intanka yen ma para sí space there lẹ́yìn. You have seen the northern state in disarray, Atirinti, Bello Tugi, àti Dan Suna. Àwọn méjèèjì. Kò ń ṣàwọn nìkan, ibẹ̀ la ní Boko Haram, a ní ISWAP, a tún ní Maharudu, àbí whatever they call themselves. Or a tún ní ISIS. Though they are all operating the same mission, but what splits wọn bí bàtà bá sọ pé Nigeria tó ní Navy, only, you know what I'm trying to talk about. So they are all same mission. They were able to do this in Ibitan Peni, Ilẹ̀ Hausa tẹ́lẹ̀, 600 years ago. Most of them Orí Aládé tẹ̀ wò yìí is about 600 years. As at that time, àwọn bàbá tí wọ́n wà nílé ayé níjọ́ náà náà, àwọn fi ẹ̀mí ara wọn sílẹ̀ pé kí Fúlàní má gbalẹ̀ yẹn. Àwa wá jókòó nísìn torí a ti wà relax. Mo tẹ̀ mọ́ tó ń ṣe wá bóyá à ń feel pé kò lè ṣẹlẹ̀. Bí ẹlẹ́ lómi máa ń rò pé àdúrà ni yeah, I mean we can pray, but the mission is to conquer Yoruba land by any means that they can. Bó bá wù yín kẹ́ fẹ́ àwọn ọmọ wọn, gbogbo plan ló fẹ́ lò. Ara àwọn ọba tó ti fẹ́ Fúlàní. Ṣẹ́yìn ọmọ pé ọba tó bá fẹ́ Fúlàní, ọmọ tó bá bí náà máa sọ pé òun fẹ́ jọba lọ́jọ́ wájú. I don't think some of you know this. By that time, èmi àti ti lè lọ, a lè ti kú, because ilé ayé ta wà, ó lè 150 years. Tó bá 150 years, àwọn tó ní ẹ̀gbọ́n àti fún ẹni kan jẹ kó máa lọ. So why then are we scared? Kí ló ń bà wá lẹ́rù? Àwọn tó kú nísìn tí mo sọ fún yín ní UK nísìn, kọ́lọ̀ fọ́run kẹ́ wọn. Àwọn ọmọ 23, kí ni wọ́n ti ṣe láyé? Gbogbo wa la ní mission, ìgbà tá máa lọ, Ọlọ́run ti mọ̀. But eléyìí tá gbé dání, òun ló yẹ kí gbogbo wa kọ́kọ́ darí mọ́. Mo fẹ́ kàwé, mo fẹ́ ṣe PhD, mo fẹ́ ralé, mo fẹ́ kọ́lé, MK Abiola dà nísìn. Gbogbo resources ẹ̀ nísìn, àwọn ọmọ tún jà sí gidi ni, wọ́n fẹ́ para wọn tán báyìí. Àwa káàkiri ẹ̀mí, èmi rò pé tálákà ló máa lágídí jù, mo wá realize pé tálákà tilẹ̀ Yorùbá lágídí rárá. Àmọ́ bí wọ́n fẹ́ kan sátẹ́gùn ni, àmọ́ bí wọ́n, I don't know. Because tálákà ló máa lágídí jù. Mo rí woman kan máa ń follow ẹ̀, Dr. ó wà nínú protest lánàá tó lọ protest against Israel bó ṣe ń pa àwọn èèyàn tó ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń pẹran táwọn yẹn kàn ń pààyàn dànù ní Palestinian tó ń pa àwọn èèyàn dànù nítorí pé Dr. Shola ni woman náà, Dr. Shola ṣógbà mú màá sáré fi wọ̀nyí. She was at the protest yesterday. Táwa bá ní ká jáde nísìn, ṣé àwọn dókítà tiwa tó jọmọ Yorùbá ṣọ́ lè tẹ̀lé wa jáde? Ṣé àwọn tó ń ṣe senior advocate of Nigeria ṣé tá bá ní ká jáde nísìn, ṣé Fálànà máa tẹ̀lé wa? Kò lè tẹ̀lé wa because àwọn ọmọ Fálànà wà okay, Faz wà okay, he's doing very well. Àwọn ọmọdélé Mohammed òní tẹ̀lé yín, they are doing very well. Bẹ́ẹ̀ wà l'Amẹ́ríkà ní sí táwọn náà ṣe wedding pẹ̀lú àwọn tó ń ṣe wedding. Tálákà tiwa ló wá simple jù, tó bá ti gbómi sí wa lẹ́nu báyìí, ibẹ̀ la máa jókòó sí títí tó máa fi dé láàárọ̀ ọ̀la. Yesterday, this woman left her comfort zone. Kéèyàn tó di doctor, kò ń ṣe doctor kan fowó rà ní Nigeria, fowó rà o. She was at the protest ground in London yesterday. The author of This Is Why I Resist, advocate, political, woman rights activist, founder of WI Publication. She's a wife. She's a mom of 3 girls. Dr. Shola. Ṣógbà mímú òun lélẹ̀ UK ló wà. Ó wà ní protest ground lánàá, ojú ẹ̀lẹ́rìn yẹn. Kàí sí á ló wà láàrin èrò. Ó wà láàrin èrò, ojú ẹ̀lẹ́rìn yẹn nísìn. Ìyà ò jẹ́ o, but ó ń jáde. Bẹ́ẹ̀mi náà ṣe ń jáde nísìn. Ṣé yà ń jẹ mí ni? Ìyà ò jẹ mí. Mo lè má ní tó pọ̀. Ìyà ò jẹ mí. Ebi ò lè pa mí. Kí n gbóhùn mi kí n gbé nínú Africa for 1 year, ebi ò lè pa mí, bébí ṣe máa pàwọ́. Tí bá ti cut my coat according to my size. This is a woman that went to a protest ground yesterday. But no, right òun ni in tó ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn kò tẹ́wọ̀n lọ́rùn. Every day she's producing video, goes, attack anybody tó jẹ́ àwọn Jew, attack gbogbo wọn pé in tẹ́ ń ṣe yóò dáṣẹ́.
but àwọn ọmọ Yorùbá nísìn Ìgbòho ń jà fún wa à ń béèrè lọ́wọ́ pé ta ló ránṣẹ́ ẹlòmíì tẹ̀ ń béèrè lọ́wọ́ Ìgbòho pé ta ló ránṣẹ́ wọ́n bí Ìgbòho wọ́n bí pé ta ló ránṣẹ́. Èmi àti bá mi ṣe sọ̀rọ̀ ní just about an hour ká tó bẹ̀rẹ̀ program ọ̀nà àbáńdúró tí a wà pẹ̀lú ẹ̀ àníṣe lásán àdẹ̀ní give up torí ẹ fẹ́ ká give up ni so ẹ ká padà kíákíá torí àsìkò mú kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì ká padà sórí átíkù yẹn tá a ṣe ń kà lọ mo kàn máa ń mú àwọn àjàsà yẹn wọlé so that ìwọ tó ń wò mí pé ṣé mo Koiki yóò níṣẹ́ torí kí kò ní jẹ́ ẹ tó bá dẹ̀ láìkì ṣọ́ọ̀tì ni mo wọ̀ lé ní wọ́n kàn gé sí mi lára ẹ̀ Áfíríkà ò lè máa wọ long base London má dẹ̀ ti wà ní summer bí àtẹ bá láìkẹ̀ ṣẹ́rí fine boy looking sexy ó ti níyàwó ó dẹ̀ ti bí àwọn ọmọ àdẹ̀tún retí ọmọ lágbára Ọlọ́run ṣẹ̀dẹ̀ bá láìkì tí mo wọ̀ báyìí Omita Couture ẹ pè wọ́n agbọ́dọ̀ bá wọn polówó kò ń ṣe léde láti mọ̀ wọ́n láti ọdún kọ́dún ló ti ránṣọ sí wa lọ́rùn more than 20 years now àdúpẹ́ fún wọn so wọ́n nígbà tí mo jẹ́ bàbá Yorùbá tí mo dẹ̀ ti wà láfíríkà mo gbọ́dọ̀ máa look nice dáadáa tí bá ti fi wọ Yorùbá nation outfit mi tí n dẹ̀ fi wọ KOIKIMEDIA mi kí n máa wọ eléyìí so ẹ bá mi máa ràn wọ́n lọ́wọ́ ẹ pè wọ́n èyí tẹ́ wà lamẹ́ríkà èyí tẹ́ máa ń lọ pàtí gé nǹkan tó dá sí lára kíákíá ló máa dé Amẹ́ríkà ló máa dé UK ilé náà ara tí aṣẹ̀wọ̀ náà ní adúpẹ́ lọ́wọ́ wọn mọ́ lórí. Now let's go back quickly fún ẹ̀yin tí ẹ bá dẹ̀ ń wá wọn ẹ ṣáà ti lọ sórí Instagram gbogbo details wọn náà là ń post ẹnìjọ́ mẹ́ta ó wà lórí gbogbo channels wa ẹ rí níbẹ̀ ẹ bá mi patronize wọn ká tí mo ní mo copy not an article wọ́n post ẹ̀ sínú group kan ni mo kọ extracted so Mark Kalati again without no more interruption. Self-determination is our inalienable right and must be respected by Nigerian oligarch, by the northern elite. We say step aside and respect our choice for Yoruba nation. The back when Oduduwa Republic kò sí nǹkan tó bá jẹ́ ńbẹ̀ méjèèjì ìkan náà ni ọmọ ìyá ni wọ́n ẹ má jẹ́ kó sọ fún pé àwọn Ọ̀yọ́ ló ní Yorùbá ló wà ní Odùduwà Ilé-Ifẹ̀ à ń lọ sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ bàbá mi Olóyè Ìgbòho ti confam fún mi but a máa sọ déètì jáde láìpẹ́ láì jìnnà but a máa dọ́dọ̀ ní fẹ́yìn tẹ́ ń sọ pé ṣé ẹ ní lọ sọ́dọ̀ ní ilẹ̀ Odùduwà èyí kọ́ lẹ máa sọ yẹn fún wa bàbá wa ní gbogbo wọn à ń lọ bá wọn a máa gbẹ́jọ́ wa lọ bá wọn pé kí lolóyè ṣe bá ṣe lọ bá bàbá wa láàfin èmi àtolóyè náà rẹ̀ lájọ máa débẹ̀ pẹ̀lú ẹ̀yin ọmọ Odùduwà ẹ̀yin ọmọ Yorùbá ṣe máa kí ọmọ ọmọ Yorùbá ni wá tábà gba Yorùbá nation Ọ̀yọ́ máa gba gbogbo yẹn jagbajagba ni àwọn tó nímọ̀ nìyẹn kò sí gbogbo àwọn tájọ wà lórí social media la nímọ̀ kankan ẹ bá rí wọn tẹnu ẹnu wọn máa ń dùn báyìí àwọn dẹ̀ gbọ́ Yorùbá jẹ́ mi lọ báyìí a máa sọ burúburú balabalaba irọ́ ni wọ́n ò lè mọ̀ tó bàbá Akíntóyè wọ́n ò lè mọ̀ tó bàbá Professor Akíntóyè tí ẹ̀kan máa sọ fún wa pé a kì í ṣe Yorùbá àwọn Yorùbá ọmọ Ọ̀yọ́ ni wọ́n àwa ni ọmọ Odùduwà Ilé-Ifẹ̀. All this rubbish to distract you. The major thing is let's put the structure down and dissolve the union. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa a máa kí n dáadáa torí mò ń record lọ́wọ́ ẹ̀dẹ̀ mọ̀ pé tá a bá ti ń ṣe recording à ń fi máa dárúkọ kó máa wọnú audio wa. Yoruba nation, it is our indigenous land and we do not owe the rest an apology. You have seen the northern states in disarray. If turmoil, pillage by violence and kidnapping, northern states have been in external turmoil. Check the history of about over 600 years ago. The expansionists, whilst the Janjaweed Bello Tuji and his ISWAP, ISIS, Boko Haram, see how they gain their wealth through violence. All the terrorists combined are backed by the some northern elite. One of them is El-Rufai. El-Rufai tẹ̀rí yẹn backup terrorist ọwọ́ ẹ̀ ló wà. Àwọn ló lọ kó wọn wá ní 2014 nígbà tó fẹ́ lé Jonathan lọ. If Bello Tuji is giving amnesty, it is time the rhetoric change. Government ò lè máa bá Bello Tuji sọ̀rọ̀ either through their own state governor. Kẹwàá máa sọ pé olóyè ò ní right
láti lọ bá àwọn ọba kó bá béèrè lọ́wọ́ President Bola Tinubu pé kí ló ṣe. Ẹ má wá sọ nonsense fún wa ní bíbá. Ẹ má wá gbé ọ̀rọ̀ yẹn sí bíbá pé olóyè kí ló ń béèrè freedom ẹ̀ fún, ṣèbó ń jà àwọn kan tẹ̀ ní ẹni tó bá ń jà fún freedom ìyẹn máa ń jà tán ni, ìyẹn tó bá ń jà tán ó ní kó máa gbé níta. Kí ló ṣe bí àṣà bàbá wa Gani Alágbàlá nígbà tí a fi lọ sí ọ̀dọ̀ bàbá wa Aláàfin ikú bàbá Yèyé, bàbá dáadáa ṣe kábíyèsí ní bẹ̀bálẹ̀ báyìí wọ́n ní Koiki bàbá ní mo mọ KOIKIMEDIA dáadáa, Koiki máa ń gbọ́ KOIKIMEDIA. Mo kí olórí náà ẹ ṣé gan ni ẹ̀kọ́ àdúró tì wá. Mo tún wá kí bàbá Olúgbọ́n orílẹ̀ gbọ́n. À ń lọ sọ́dọ̀ bàbá wa náà Ọọ̀ni of Ifẹ̀, èmi náà máa dé bẹ́ẹ̀. Ẹni bá náà ní dé ẹ̀yin là ní dé bá, oyè yín à ń bọ̀, ó kù díẹ̀. So nígbà tí àwọn gómìnà north wọ́n fún Bello Tuji ní right kó máa bájọba sọ̀rọ̀ pé in táwọn ṣe yìí àwọn terrorist nìyẹn, ṣé olóyè jẹ́ gẹ́gẹ́ bí terrorist? Ṣèbémi wà lé ṣèbájọ́ lọ́dọ̀ ṣé ń bàtà lọ sọ́dọ̀ Sẹ́ríkì ṣọ́ sọ fún papa Sẹ́ríkì síbẹ̀, ṣe gbọ́ news papa Sẹ́ríkì a lọ fún ní warning 7 days a dẹ̀ sọ pé ọmọ kọlà wa àkínṣọ́mú àlè, kò tí ì sẹ́ni tó dánrú ẹ̀wò látijọ́ yìí. Mo ò tí ì rẹni tó dán in tó lóye dánwò yẹn, mo ò tí ì rẹni tó dánwò. Gbogbo ẹni tẹ́ǹdẹ́nu ẹnu lẹ́kọ̀ọ́ ní àfikẹ́ mú fídíò lóye àjọ alágbára làwa náà àmọ́ olóyè àwa là ń jẹ́ kinní kan tó bá ó ti mọ̀ pé àgúnmu lolóyè Ìgbòho. Ẹ̀yẹn ṣàgbé picture lóye ẹ̀jọ̀ mọ́ fídíò yín báyìí ó máa travel ni, àgúnmu ni, brand ni, àgúnmu ni. Tẹ́yìn bá ní àyà bí olóyè a sọ pé kò sí alágbára nílẹ̀ Yorùbá, ẹ lọ ṣe tó lóye ṣe yẹn, ẹ tẹ̀ dánwò àtàwà tẹ̀ challenge yẹn dánwò, ẹ bá wa dánwò. Èmi dé bá láàrin ẹ̀ ní January, mo dé bá ní ọmọ kọ lèmi náà, kò ṣe pé alóògùn wà á ní àyà ni, journalist gbọ́dọ̀ ní àyà ni. Ẹ̀rọ ṣe gan ni ẹ̀yin tẹ̀ fún wa ní support, a sì máa gbowó ká tó lọ, ẹ máa fún wa ní náírà ká máa ná, ẹ máa fún wa ní sefa, ẹ fún wa ní pounds, ẹ máa fún àwọn ọmọ Oòduà wà lọ́hùn torí wọ́n gbọ́dọ̀ máa pè mí pé dad kí ló ń ṣẹlẹ̀ so gbogbo yín náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So ọkùnrin lèmi náà, ọkùnrin mẹ́ta ni mí, ò ní láti yìn mí. Bí àṣẹgbọ́n mi Ọmọdémájà nígbà tí mo padà dé London after many months, àwa lọ sí Dustin, ọwọ́ ẹ̀ ló wà gbogbo Dustin. Ó wá ní kúrò ní ibi tí iná wà, omi wà, kí ni mò ń wá kí wọ́n lọ jókòó. Mo níyàn kan máa jà, onítòótọ́ ni oníbòun náà jà fún ọmọ Mushin lòun náà, tóun náà bá dúró dáadáa ni wọ́n á ti fẹsẹ̀ kíkẹ̀ dànù. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ fún wa nígbà yẹn. Àwọn kan wá ní ẹ ṣe Yorùbá nation mọ́ o, ẹ ṣe Yorùbá nation, kí la wá ń ṣe? Ṣẹ́gbẹ́ olóṣèlú là ń ṣe. Mo ní you will negotiate, you will put pressure on the government, direct and indirect. A máa lo ìta, a máa fi fún wọn ní pressure, a máa lo inú ilé. So olóyè must gain his freedom back regardless of whether we want freedom or not. Bello Tuji wà ní Nàìjíríà ọmọ 1994. Ẹ wo age olóyè, ẹ wo age tèmi. Àwa wà níta, ẹ̀rù wa ń bà wá, ká tó wá sílé àyà wa máa já. Ọdún mẹ́ta nísìn àlè wọlé pàgìrì. Àbúrò pé mi náà lè wọ Nàìjíríà anyhow ni. In tó mú olóyè tó lè wọlé, èmi náà lè wọlé náà nìyẹn, kò ṣe pé wọ́n tẹ̀lé mi. But tó ti mú ọ̀gá mi tó lè wọ Nàìjíríà, kí lè mi wá káàkiri. But as a journalist mo lè wọlé torí pé wọ́n ṣe wanted, kí wọ́n ṣe investigation tí mo fẹ́ ṣe. Tí bá ní reason láti wọlé máa wọlé, kò sẹ́ni tó ní kí n má wọlé. Bọ̀ṣọ́ wá da kí ẹni tó ní ọmọ Odùduwà lòun òun tún kọlà. Àbẹ́ mọ̀ pé ìlà tó lóye kọ yẹn identity ẹ̀ nìyẹn. Ṣó lè lọ ní kọ́ bá wọn parẹ́, ìbí mo tẹ̀ nílà tábà tẹ̀ ní kéékèèké tó já sí wa lójú. Ẹ wá ní ó ti lọ bá Tinubu o, kí ló tún fẹ́ Kóìkì o. Ẹ mọ bó ṣe ń lọ, ẹ fi mọ bó ṣe ń lọ ni. Ẹ mọ bó ṣe ń lọ ni. Mo ní ẹ máa jí níjọ́ kan, ẹ máa bá wa nínú country ni. Ìyẹn mo ṣe sọ fún àwọn tí mo fún lóhùn ní last week Sunday. Ẹ rántí program tá a ṣe ní bíbá ní ọwọ́ alẹ́. Mo kàn tètè bẹ̀rẹ̀ eléyìí nítorí àwọn staff mi ìnáwó busy púpọ̀ lénìí. Ìyẹn la ṣe fún wọn lóhùn. Anything tó bá wù bàbá Akíntóyè ni kó máa ṣe lọ.
He has the backing of 60 million Yoruba people. And to bá tẹ́ lọ́rùn, ẹ máa bọ̀ Nàìjíríà, Nàìjíríà lèmi náà wà bá, ẹ máa bọ̀ náà. Ẹ lè jókòó sí Amẹ́ríkà, sí UK, kẹ jókòó sínú Zoom, kẹ ní ẹ fẹ́ gba country. Àjọ máa wá lé ní àwa fọwọ́ kún bàbá Akíntóyè. Ìyá Jagun wà Nàìjíríà. Kò gbọdọ̀ kú wà Nàìjíríà. Sister Eileen, wọ́n lọ wọ́n bọ̀. Àwọn Queen Ara, Kentos, Tóyìn Ọláoyè, gbogbo àwọn ìyá oríṣiríṣi àwọn wà Nàìjíríà, ẹ̀yin wá jókòó sí Amẹ́ríkà, ẹ̀wọ́n ẹ fẹ́ control àwọn tó wà nílé. Bàbá Èkìtì wà lẹ́kìtì bẹ́yẹn kò lájọ Ọmọlúkà wà ní Oǹdó. Kí lẹ mean? Lamid ó wà on the ground. Mo ní tó bá dé stage kan gbogbo wa ṣe máa wálé ni. Ẹ lè control àwọn tó wà nílé, àjọ máa fọwọ́ ṣe ni. Táwọn náà bá lọ opportunity wá ṣe jù yín lọ. Let's move swiftly. All we want, àti mọ̀ pé ó ṣe ní north. Bọ́dẹ̀ ṣe ní north ẹni pé wọ́n gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ àwọn Fúlàní ní 1804 àti sọ yẹn ká má tún máa padà sẹ́yìn. All we want, fẹ́ wàhálà. All we want is peace in Yoruba land. We do not want insecurity. We do not want war. Fẹ́ ogun. We are humanitarian nation builders. We see the future of our children, our elderly, the youth, and the Yoruba citizens. All we want is Yoruba land with its own border. Mo ti sọ̀rọ̀ border yẹn lánàá. O lè má ta gidi bọ̀ ní UK nísìn. O gbọ́dọ̀ dé border. Wọ́n máa bi ẹ́ pé ibo ló ń lọ gangan. Where are you going? Ibo ló ń lọ? Bó bá gborí omi wọlé nísìn, wọ́n máa dé padà lọ sí France. Agreement ti wà. Tó bá di October, mo sọ fún yín lánàá, UK àti EU, ìwọ tó ní British passport, o gbọ́dọ̀ ṣe àwọn registration kan, o lè pa gidi kó kọwọ́ plane. In tó fi ń pè ní border nìyẹn, ní bá Igbo ṣe, bọ̀ mo fẹ́ mọ Igbo tó ń bọ̀ lórí ilẹ̀ wa, èyí tó bá ń gbé lórí ilẹ̀ wa, a ti mọ̀ pé òkè, ilé ti wà lórí ilẹ̀ wa tẹ́lẹ̀ o. Immigration adé bẹ̀rẹ̀ sí analyze wọn, ó yá ẹ wá sọ bí tẹ́ wà fún wa, a fẹ́ mọ bí tẹ́ wà. We just don't want anybody come, in and out. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. So let's go further. All we want, like I said, is peace. The Yoruba nation is a must. Oduduwa land will stand. Our ancestor fighting to maintain what is now the Yoruba speaking nation. May our ancestor be glad when our flags go flying fully. Báwo nínú ẹ̀ ṣe fẹ́ máa dùn pé Nigeria tó ní mí kankan, like I said. Let's come back quickly to the àsìkò náà ni. I still want to touch on one more area before we start, winding the program down. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó. Let me go straight to Kayode Emola. He had an article this week, just as he had one last week. So ti wiki yìí, àsáré kà fún yín, àwa tún rán yín létí èyí tó sọ ní last week. So let's touch on the one that a fi sọ̀rọ̀ lé ní wiki yìí quickly. Yoruba nation is an ongoing project that needs to be delivered. Koiki, ṣé ẹ máa wá pọ̀ gba country yẹn táwa kan ò tí ready? Lè dúró de gbogbo yín. Tí àwọn olóṣèlú máa fi tiwọn kó bá yín. And they are not ready to accept the truth. Now, let's go quickly on the article this week. Voice of Emancipation, ongoing security threat in Yoruba land. Posted 6 hours ago, August 10, 2025. Written by Kayode Emola, who is also the deputy chair of Baba Akíntóyè. As Nigeria mourns the death of former President Muhammadu Buhari, who was buried some weeks ago, communities in Yoruba land continue to suffer from the atrocity of his regime. Buhari ti kú, àwọn èèyàn wá ṣì suffer pain tí Buhari caused for 8 years. Tinubu ò tẹ̀ wá gbé bírèkì lẹ́sẹ̀, kàkà bẹ́ẹ̀ ṣe ni wọ́n tún fi kún. Even though Buhari has not long left power, the insecurities he left behind are nothing to write home about. A few weeks ago, I wrote about the mass exodus of our people
from their towns and villages in Kogi State. This week, we have seen a video of a ghost village in Ifelodun local government area of Kwara State. Okay. Though many of us in the heartland of other Yoruba states and the diaspora are not directly impacted by this phenomenon, we ought to be greatly troubled by this event in our homeland. This is where I question the intellectual Yoruba people like Dele Momodu, the Otedolas, the Globacom, and many of them like that. Your investment is also at risk with this country that is not stable. But investment in here at risk. Ṣé ẹ̀yin rò pa wà nìkan la wà at risk ni? Ṣé fi pé KOIKIMEDIA nìkan ló wà at risk pẹ̀lú nǹkan tá à ń sọ yìí? It might be Ifelodun local government, Kwara State. This can end up to be at Ijebu-Ode. But to you, ṣebí Kwara ló ti ṣẹlẹ̀. Àwọn Kwara tó ẹ̀ condemn wọn bẹ́ẹ̀. But they are coming down. They are driving towards down because last year, December, ní Osun State, maybe some of you forget, journalists who came back, I will just remind you, Osun State had terrorist network. When they know investigation, this was in December last year. Kódà wọ́n fẹ́ bò mọ́lẹ̀ tán, wọ́n fẹ́ yẹ ká gbọ́ 2024. This is the article. I can stop it, I can share it for you quickly. Torí pé fact la máa sọ níbí báyìí. A lot of you think that when we come here, and try láti bash Nigeria, I gbọ́dọ̀ bash it dáadáa kó lè yé ẹ̀yin ni. Osun State, this is Channels Television, okay? But when I say I'm on Channels Television, this is an article that was posted on their website. But many Yoruba people, they say, ẹ̀yin tẹ́jọ́ mọ́ Osun, ẹ̀ ń kọ́lé sí Osun State. Moru terrorist network to operate in Osun. Are you protecting the lives of the millions of Yoruba people or Okonjoka every party that can learn every Saturday? I pity a lot of us. Let me open it's only lower. It's a little bit slow. Court order detention of suspected terrorists. Toba open the only headline. Court, ilé-ẹjọ́ order detention. Oti open to anything. That's it. Because people oti pẹ́ so ó máa ṣe gbé wá láti inú server àwọn náà ni. But that's the way internet works. Because if you can store see, about technology. This is Channels Television. An article posted on the 10th of January 2025. Court order detention of suspected terrorists for 60 days. 60 days of take last January, even though the incident happened in December. Court, this January, end last February. January, official paperwork. What they wrote will be out there now. Ṣé wọ́n pressure Tinubu pé kó má jẹ́ ká túmọ̀ nǹkan kan nípa ilé ìyẹn máa ṣe ń sọ pé ṣé President Tinubu gangan ló wà lórí oyè àbí Sultan of Sokoto tó ń pè ní Sultan of Sokoto. Ìyẹn kan ní that is how Noah was preaching pé kó wá wọnú ọkọ̀ àgbàlá wọ̀ dá lóhùn. Okay. This is an article by Channels Television, not by KOIKIMEDIA. The suspected terrorists were arrested in December 16, 2024. Ẹ̀yin múra nísìn ẹ máa fẹ́ lọ́lé ní December. Àwọn tó arrest nísìn àti tí wọ́n arrest wá o. Èyí tó sá lọ àtàwọn tó tún ṣẹ̀ dé. Àwa máa wá kó àwọn ọmọ láti diaspora. Èmi ń pariwo pé ilẹ̀ Yorùbá ò sí ààbò. Ẹ̀yin wá mú àwọn ọmọ yín ẹ kó wọn bọ̀ ní Nàìjíríà. Ẹ wá náà lọ sí ilé ní Osun State. Ẹ lọ sógun State. Ẹ lọ Kwara State. Ẹ lọ Ondo State. Ẹ lọ Èkìtì State. Ọlọ́run aṣọ gbogbo yín lọ aṣọ yín padà o. Torí kẹ́ má sọ pé ẹnu tèmi lẹ ti gbọ́ láburú. But many people have come like that and they never made it back. Elo be lọ́wọ́ àwọn family Gbenga Owolabi tó wá láti ṣe Maryland lọ ti wá. Elo be lọ́wọ́ Aborode àwọn family wọn lé ní nísìn. In tó gbólóyè dìde nìyẹn o.
The suspected terrorists were arrested on December 16, 2024 upon reasonable suspicion of their involvement in terrorism. Àwọn ilé ìwọ̀ tẹ̀ pé wọ́n ní bandit, straight terrorists ni wọ́n. Tó bá tẹ̀ sí pé wọ́n ní bandit, a gbọ́dọ̀ wà concerned. Ambọ̀sibọ́sí, these are terrorists. Láti February nísìn 30 days. January, February, March 30 days. April 30 days. Ó di 60 days. Ó tẹ̀ ti kọjá 60 to di 90. Gbọ́ story wọn mọ́ wọ̀ gbọ́n wá sí kọ̀tà gbọ́gbọ́ kan. Bọ̀ tó bá jẹ́ pé ṣòwò rẹ̀ lọ́ fẹ́ bájà nísìn tó ń sọ pé this wá sáré dé mú tó bá jẹ́ pé olóyè ni. Níbo làwọn terrorists yìí wà? Níbo lọ ṣé wọ́n ti abandon wọn ni ṣọ́ ti fi wọ́n lẹ̀ ni? Nobody hears anything anymore. That is the country you want us to live together. Àmọ́ àjòkó sí bíbà à ń polówó ṣé ẹ mọ̀ pé àgúnmu ni mò ń polówó látàárọ̀. Ṣé family tèmi nìkan ló fẹ́ jàǹfààní ẹ̀ tàbá dá dúró? Mo ń bèèrè ni o, ṣé family olóyè nìkan ló fẹ́ gbádùn ẹ̀? Ṣé family bàbá Akíntóyè nìkan ló fẹ́ gbádùn ẹ̀? Bọ̀ kò kàn yín àwọn àǹtà máa jẹ in tó dẹ̀ máa jẹ wá wà láàrin wa. Àwọn àǹtà máa jẹ in tó máa jẹ wá wà láàrin wa in different fashion. Ọ̀tọ̀ làwọn tó ń ṣe fake alcohol tá ń consume tó ń fún wa ní kidney problem, fake drug. I don't even understand, how we think as people. Actually, I need 2 hours to the dot. That means I need to push quickly because I keep program could do 2 hours long. So could the bataba joke 3 hours. In taba maso. Let's go back to Kademola. If I have to come back tomorrow and do this properly, I will just give you some of the headline quickly. So the $2 mawa program so that Kale end programming. Into concern ni pé nígbà tó ń sọ fáwọn èèyàn pé àwọn èèyàn ń bọ̀ láti Kogi wọ́n sá káàkiri àwọn èèyàn ní kẹbí Kogi ni wọ́n ti dé Fẹlódù local government ní Kwara gbogbo aláàtìrí fídíò yẹn ó ti circulate lórí social media kò dìgbà tá bá play fún yín where people have literally àtẹ̀rò pé tó Ògùn state nìkan la rí nígbà yẹn rántí that was about 2 years ago táwọn èèyàn sá lọ sí Benin tó ń bi wọ́n pé níbo lẹ ti wá lè gbé ládùúgbò wa ní Ògùn state láti wá ní wọ́n ti sá lọ. This is happening also in Kwara State. Inch by inch, we are allowing enemy force to encroach our ancestral land. Inch by inch, allow encroach to repay. I don't understand. The Yoruba people of Kwara and Kogi are crying constantly for help. Méjèèjì ni governor. Kwara ni governor, Kogi ni governor, one is senator, one is House of Rep, one is local government chairman, àtúwá ní Tinubu lókè, and nothing is working. The Yoruba people of Kwara and Kogi are crying constantly for help, with no one appearing to be listening. Just like how I know she sọ pé afẹ́ dádúró, ẹja dádúró, listen, nítorí pé mind yín bí mo ṣe sọ at the beginning of the broadcast, nínú film tí mo ní mo wò, is a like a legal film. Ọmọ ní accident, yes, ọpọlọ accident. Ọmọ yẹn dẹ̀ paralyzed. Wọ́n wá wonder pé mọ́tò ò gbọ́mọ yìí, báwo ló ṣe ní accident, báwo ni ó ṣe wá dípò paralyzed. Wọ́n wá realize pé ìyá ẹ̀ ní àkóbá àdábá. Ta ni àkóbá àdábá fún ẹ̀yin torí kò ṣe fáwọn amọ́nísìn láti accept. Ta ló ń ṣe àkóbá àdábá fẹ́yìn tẹ̀sí sọ pé ẹ fẹ́ Nàìjíríà? Ta ni? Ṣé Tinubu ni? Ṣé Tinubu ni? Ṣé àwọn ọba ilẹ̀ Yorùbá ni? Ṣáwọn fọ́ tẹ́ bá tẹ̀ ń sọ̀rọ̀ tàwọn ti lé àwọn yẹn àtẹ̀sí lè máa bá wọn sọ̀rọ̀ tẹ́nibọ́dì bá ń sọ fún yín pé òyìnbó kan wà níta ó ń sọ fún yín pé Nàìjíríà máa da tẹ́ ẹ̀ bá sá 440 fáwọn òyìnbó yẹn kò bá jẹ́ Asia ni kò bá jẹ́ Lebanese ni Pakistan ni àwọn yẹn ó dùn mí pé mo ráyè sí OECD yẹn we could have seen the amount of stakeholders kò lóòdì ni hopefully tí bá bẹ̀rẹ̀ the next program máa ti prepare sílẹ̀ kẹ́ lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ra nǹkan nínú Nàìjíríà àwọn tó ń jẹ èyí tó ń jí èyí tó ń ṣe this many things that are happening. Ìjẹ̀bú Òde nísìn Chinese kan ń gbalẹ̀ tí wọ́n àwọn yẹn tẹ̀ ti di bàbá wọ́n ti di bàbá àṣàlẹ̀ tó bá yá nísìn a máa lọ máa sanwó lẹ̀ ṣé àwọn ọmọ nílẹ̀ ló ṣì ń lé yín láìpẹ́ àwọn Chinese ló máa lọ máa sanwó lẹ̀ fún nísìn ó kù díẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó ń pè ní baálẹ̀ ṣẹ́rí wọn baálẹ̀ yẹn púpọ̀ nínú wọn oníjìbìtì olè ni wọn not all of them gbogbo lẹ́yìn lọ́ọ́ ti tà pátá
ó ń ṣe pọ́ sọ fún mi adé àdúgbò kan ìmọ̀ tó lóye ní 2021 a bá wọn bẹ̀ ni wọ́n wá kùsà a bí wọ́n pé ta ló fẹ̀yìn láyè ní bíbá ẹ̀yin ọkùnrin láyè lélẹ́yìí recording yẹn wà lọ́wọ́ mi àtọ́jú ẹ̀ pamọ́ fọjọ́ iwájú. So as I said, I'll come back and do more analysis on the Kayode Emola hopefully tomorrow. Aye bagbawa. Tẹ́ bá tó ẹ̀ tún rí wa for a couple of days. Àwa tuntun tó wà ká lọ nìyẹn. Like I said, just pray for us and continue to support financially. Lè máa lọ wo CNN. Mike Adenuga Globalcom ó ń pump owó sínú CNN. Owó gidi tó ń ṣòwò kékeré. Because for every advert is pushing on the CNN is a lot of money. So Tabani now need the funding. And more reason that I need funding because many things can be done that many of you will appreciate very soon. But for now, I have to end the program because there are staff that wants to do other things and we have a lot of other engagements. So Moki Bogwe, about to go second part of this audio. Teba the full video. Emma Walosori, KOIKIMEDIA, Facebook or YouTube. This is KOIKIMEDIA bringing the work closer to your doorstep. Now, my recording is done. And this is where we appreciate those of you that have been on the thread. Kó tó di pé a máa wind down. Mo kọ́kọ́ kí bàbá kí tó ilé nǹkan sí. Ká yọ bàbá onírùngbọ̀n kúrò àbí ká yọ Lugard lẹ́ ń wò látẹ̀ nǹkan yẹn. Ẹlòmí ò tẹ̀ dámù. I love Nigeria. Bàbá tó kọ tó fún wa Nigeria lẹ́rìn yẹn. Orí mú ẹ. Ilé tó gbé ní London is very close to 9th Street. Mo ti dé bẹ̀rẹ̀ ní some few years back. Wọ́n fún ní emblem síbẹ̀. This is where Lugard live. Ó dà gbogbo níbẹ̀ between guess, but I was there, so many years. So jẹ́ ká mú láti ìsàlẹ̀ kí n kọ́kọ́ kí ẹ̀gbọ́n mi, brother mi, Aziz Gbadesere, ó ní Ìgbòho ṣá, Sunday Adéyẹmọ, kàkàkí Elédùmarè. Many people are scared of him to return back home. Ta ló wà tó ń bẹ̀rù nípa pé kó lóye padà sílé? I don't know. Ó mọ̀ pé arákùnrin àti KOIKIMEDIA àti Kayode Emola àti YSDM àti World Media àti Akíkanjú àti Ìfẹ́lódùn àti Ìlànà wọ́n ṣàfihàn kí ló fi ṣẹlẹ̀, but we can't tell you kí ló fi ṣẹlẹ̀ jù pé we want our freedom, we want our security and we have the right. Mo kí bàbá wa Adéyẹmí Ọláyẹmí, nothing will work for good as long as we are still forced marriage calling Nigeria. Mo kí bàbá wa Abiodun Gafar Waris Jinode Otojo Mẹ́ta. Is a man that believes that Tabashi no Nigerian currency and then after Yoruba nation. The more we can avoid using Nigerian naira, the more the country will collapse. But about the idea kan wá, àwọn kan jókòó sí America, wá jókòó sí London, wá jókòó sí UK, wá máa ṣẹlú papa àti fún wọn ní wòtòwòtò. Mo tí mo bẹ̀ ó ti dá mi lóhùn. So bí a ti bá parí program a lọ wo page wọn. Tó bá dá mi lóhùn pẹ̀rẹ́ lórí fídíò tí mo ṣe fún next week bí a máa tún padà wá lóru èlé wá wá gbọ́ sí ya èmi lọ́kọ̀ ya gbogbo yín èmi lọ́kọ̀ ya yín lórí social media ẹ lè jókòó sí abroad tèmi wá sí America tí mo wá sí Africa nínú ooru nínú risk kẹwàá máa condemn táwọn kan ṣe ànígbà fún yín no ànígbà fún yín ẹ máa wá sílé tẹ bá wá sílé tí mo fojú rí yín ẹ lè wá máa condemn. You can't sit abroad and say because they don't share ta ló rán wọn ṣe àwọn olè fẹ́ máa bi ní nonsense and question here. Mo kí brother mi Frank Abiola, mo kí màmá mi lẹ́ẹ̀kan sí, mo kí Mr. Dare, mo kí like I said, we lost a family member from my in-law kọlọmba mi Fọ̀rúnkẹ́ ìyá náà. So it's life, but we have to move ahead. Mo kí bàbá wa Adébánjọ Olúṣẹ́gun, mo kí ìyá wa Festus Elizabeth, Mufta Ibrahim, Anjorin Noah Moki Abdullahi, Otojo Meta. I haven't seen you on the broadcast. Mo mọ̀ internet data wọ́n gan ní Nigeria nísìn, but it is what it is. Tó bá jẹ́ pé bí tí gbogbo àwọn tó lé fún irú Globalcom yẹn, tó bá jẹ́ pé èèyàn gidi làwọn yẹn táwa ń pariwo pa fẹ́ dá dúró. Àwọn mọ̀ pé business wọn ló wà at risk. Àwọn ló ní stake ní Nigeria, àwọn ò ní stake ní Nigeria. Irú àwọn yẹn yẹ kó fún an access sí satellite. Ó yẹ tẹ máa ṣe but gbogbo wọn avoid ẹ wọn sá àfi gbà involve àfi dá sí o tí Fúlàní bá wọlé dé bá gbogbo yín àtẹ̀ntó lómi lára Ọlọ́run jẹ́ kẹ́ lè sáré ìyẹn là ń sọ fún yín ẹ̀rọ pọ́n Fúlàní bá ń ṣeré ni they are not joking. Kí World Auto Diagnostics ó tó jẹ́ mẹ́ta mo kẹ́yìn tẹ́ wà ní Dubai mo kí gbogbo àwọn wòlíì
Lawrence Muki, Taloto and Johnson ní gbogbo London Muki, brother mi. Who is there again? Taufik Quadri. Muki ẹ̀ tẹ́ wà lórí Instagram tẹ́ ń gbọ́ mi. Ọba Elédùmarè kò ní jẹ́ ká ṣàṣetì, àṣeyọrí làwa máa ṣe. Ẹ má ẹ̀kẹ́ni kọ̀ọ̀kan sọ fún yín pé kò possible, ẹ má dá wọn lóhùn. Wọ́n mọ̀ kó máa possible. Ẹ̀rù ń bà wọ́n. Kọ̀sọ́mọ̀ kò tó bá ti possible, ó ní máa tọrọ owó lọ́wọ́ anybody. Gbogbo àwọn foundation tó kọ̀ create ara wọn. Ṣé àmọ́ ká ra ti bẹ̀yẹn ká fi sílẹ̀? Ta ló mọ wọ́n ṣe ń ṣe kíní? Ẹ fẹ́ máa fáwọn èèyàn wa ní peanut. Ẹ fẹ́ káwọn èèyàn wa dìde fúnra wọn. Àwọn èèyàn mọṣẹ́. Báwo ni tailor ṣe máa struggle? Tailor tó yẹ kó máa ránṣọ ọmọ school. Kí la fi máa lọ ra ọṣẹ ọmọ school ní China fún? Ẹ má bínú, ohun yẹn máa ń pọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni sometimes the fan also is too much. Mo kí Abdullahi Ọmọbọ́lájí, mo kí Ọlákúnlé, mo kí Princess Awoniyi Ṣẹ́gun grandma, ẹ̀kọ́ àdúrótì, mo kí gbogbo ẹ̀yin ti Kòròdú. Mo rò pé omi yẹn ti wà subsidized nísìnyí, omi tó ń ya ilé tó ń ya gbogbo àdúgbò. No planning, no nothing. Kò sí local government kan tó ń ṣiṣẹ́. Gbogbo àwọn local government tí mo dé, àwa ti bèèrè lọ́wọ́ wọn pé I won't mention those local government for the risk of those that are in that area. Ìjọ ò lè ti rí local government chairman yín, Baba Koiki béèrè dẹ̀. Nothing is working on. Like I said, my trip, màá kọ́ máa yin díẹ̀ fún yín ni. Màá máa yin díẹ̀ fún yín. Ìyàwó Mary mo kí yín. And I believe that's about it. Sorry, time. So thank you so much for everyone that have joined us, and we hope to be back maybe in another couple of days. If I'm off air, just believe that I'm also doing some other things, and I also have my own family, matter to deal with. So, but most importantly, you will find us on Twitter. My staff are working tirelessly with the little resources. Our major message our internet down is about 35,000, I think, a month. Our major internet program at least every day. Our major program after saying internet you see why we need money, why we need to keep the work going. Many things they are still cutting and editing and all that. So YouTube, you'll find a lot of information. But about Yoruba nation, ysdm.org or KOIKIMEDIA.com. If you can't find it online, you would also find it on our website. Okay, reach out to our media. I don't share movement. We want number to public. Tell about getting a pelumi. Because when you have multiple messages coming through, it takes time. And communicate. This is my phone now. I have another phone. We have about can I exaggerate the kind of messages to what I listen. I take me at least 3 days if you go through it. So could that be you don't pay your call ambassador? So the send message you are reply me. We will eventually come across it. Mr. Koiki call us back. Time zone. And to America to send message me 10 immediately soon. So tiba my target in this there be time by the mark when you to send message Mr. Koiki and Fibawa sorrow. So the time difference is also different because America to Africa is not the same time. So we're trying our best, but one thing is nobody will deny that this movement has not opened a lot of information to millions of people. We are able back to back. It's been painful. Program I was watching his program this morning, 12 minutes. In your making the comments or the section,
or dárúkọ wọn. So there are some people that their job tí wọ́n nìyẹn wọ́n máa wá ní káwọn èèyàn máa criticize, but don't come and condemn and say torí pé ìwọ kọ́ ló wà níbẹ̀. Nígbà tí bàbá Awólọ́wọ̀ máa gba independent kò ń ṣe gbogbo èèyàn ló wà níbẹ̀. Independence eventually we saw what happened. It was not a full independent. So find the support to her. That is the details on the screen before we start winding it down. Thank you so much on the TikTok. I can't bring anybody in, but hopefully during the week, Tibaura our sorrow. I invite you, send it, because I see a lot of people do more interactive on TikTok. Moki our Stella Eshegonima, Moki Baba Taiwo, Moki Bubu state concon, Lati Bubu le Yoruba, meeting con lot of things for instance, YSDM Europe and Council. Listen. You see why we have to go. Call it to Wale Board and say, you know, we are constantly Kayodemola the local meeting here. You know, when people are working day and night on any conference call, on lot of people listen. Tiba click listen, YSDM Europe Council meeting. So Moki Yoruba Nation is the last hope. And like I said in the topic, our quest to self-determination is the only way out of the crisis we are in currently. Thank you so much. God bless Baba Kitoye. God bless every single one of us. If I didn't mention your name, Moki Baba Oyebode Olukayo de Instagram. Yawa Janet, Keke Okus, I cite you, Coded Junior, Gift. In your corner, I can't hear you very well. If you have phone in, you should have come in and come back out. Thank you so much, and God bless us. Hopefully, we'll find ourselves together some other time. But for now, I gotta go. Moki Bubuale Konseo. Let's just kick this in before we go. Àti lọ mo dúpẹ́ lọ Kóìkì mo ṣàdúrà gbogbo yín bá ta ẹ̀ níra bẹ́ẹ̀ ṣe dúró sí bàbá yìí Ọlọ́run á dúró ti di ayé yìí. Yorùbá nation! Ká gbọ́ lẹ́ẹ̀kan sí ká tó máa lọ àgbé ká tó gbọ́ lẹ́ẹ̀kan sí ká gbọ́ ilé nǹkan gbọ́ ilé. Láàtọ̀ bàbá olóyè Ìgbòho Òòṣà àbólẹ̀ Yorùbá ó ṣe pàtàkì. Ó ṣe kókó. Ó wà very very important. Àjọ fọwọ́sowọ́pọ̀ gbogbo wa kájọ ṣe káṣẹ̀ ní tiwa. Àmín. Ẹ sáré kí gbogbo àwọn kí gbogbo ọmọ Yorùbá gbogbo ayé tẹ̀lé wa lọ sí ìjáde láti lọ sọ́dọ̀ bàbá wa Láàfin, bàbá wa Kábíyèsí Olúgbọ́n. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parẹ́. Ilẹ̀ Yorùbá ọdẹ gbé wa àní sàṣetì. Àmín. Mo dúpẹ́ tẹ̀gbẹ́ mi ráyè dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ èrò pọ̀ ọjọ́ yẹn. So gbogbo ẹni tí ń lò pé wọ́n ẹ̀sìpẹ́ pé kí n ráyè kí àwọn tí mi ráyè kí mo bẹ̀yìn lórúkọ Ọlọ́run ẹ má bínú bẹ̀yìn. Ẹ gbogbo ẹni tí ń bínú ẹ má bínú. Ẹ jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ kájọ bẹ̀rẹ̀ sí jọ sí. So látòsù tó ń bẹ̀ lọ́nsìn a máa bẹ̀rẹ̀ sí lọ kí àwọn bàbá wa láti bá wọn sọ̀rọ̀ àbólẹ̀ Yorùbá. Mo sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kájọ sí security ilẹ̀ Yorùbá àfẹ́rẹ́ ìpàtàkì tó ń ká fi bẹ̀rẹ̀ náà tẹ́lẹ̀ náà nìyẹn. Ọlọ́run ní dídú tiwa ẹ dákun mo bẹ̀ wá ẹ mọ̀jà bínú síra wa ẹ jájọ sí mo bẹ̀ wá ẹ mọ̀jà búra wa pàǹbára wa jà lásìkò yìí ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ gbé gbogbo wa. tó òun náà ni mo kí ẹ má gbé mo kí bàbá wa Razak ẹ̀yin gbogbo Ìbàràpá méjèèje ẹ máa palẹ̀mọ́ sílẹ̀ Ìbàràpá méjèèje wọ́n ti ń palẹ̀mọ́ sílẹ̀ Ọlọ́run àmọ́jọ́rò gbogbo àwọn déètì yẹn tí bá ti gba full confirmation I will announce it, but like I said at the beginning and also towards the end, we are getting ready to be at Baba Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second Aṣífìlà Foríadé a máa wà nílé Ifẹ̀ èmi àti Olóyè Ìgbòho láìpẹ́ yìí ẹ máa gbáradì sílẹ̀ ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀ so ẹ máa rí Kóìkì ní Ilé Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí mo kí gbogbo yín. I gotta go now. Thank you so much. God bless us all. We'll be back some other time, but for now, stay safe. If you see anything, say it. We are sort it out. I don't know. Tẹ́ bá send the video incident sí wa láti ilé.
very important. Two things tẹ́ gbọ́dọ̀ rántí, because àwọn videos kan wà táwọn document láti lè máa send sáwọn countries lágbàáyé. Ẹ gbọ́dọ̀ fi date sí, ẹ gbọ́dọ̀ fi location tó ti ṣẹlẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ fi sí. Very, very important. Date yẹn ó gbọ́dọ̀ wà bí ẹ̀ẹ̀mejì, kẹ́ pronounce lẹ́ẹ̀mejì. Torí àwọn videos kan wà tá bá send ẹ̀ síta, wọ́n máa ní kò sí date níbẹ̀, nígbà wo lè ṣẹlẹ̀. You know, so very, very important. If you Ben Clement, if you see something, say something, even if they're not going to do anything. And you shall record it, send it. Siwa. Nígbà tó máa wúlò. Wọ́n ti gbé Nigeria lọ sí mo ti lọ́dọ̀ brother mi kan náà mọ Biafra yẹn, Okocha. They were in Washington DC because èmi ò fi máa lo video money. Tẹ́ bá rí in tí wọ́n sọ jáde nípa Nigeria, nípa terrorist. Nigeria, ó máa wọlé ṣáni, kò sọgbọ́n ẹ̀. Thank you so much. I gotta go now. Yoruba nation, no restriction, surrender. Yemi Fatoki, mo gbàgbé ẹ, gbogbo Lagos Island, ọ̀rọ̀ ẹ̀ ló wà. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Have a very good evening. Ẹni tó bá mọ̀, kó kọ́ tẹ̀lé.